sí sáfà àmọ́ mo lẹ́bùn ràn. jíde wọn ẹ máa rí wọn. màmá ẹ rí rẹ mo ṣe bọ̀ látọ̀ ká tí mo wò yín làmú mi rí i pé. Well, that is the current economic situation in Nigeria. Gbogbo èèyàn ló ríran níbi tí nǹkan ti le pátópátó. Ẹ káàbọ̀ sórí ètò wa ní àṣálẹ́, mo kí wa pé ẹ tún kalẹ̀ gbogbo ẹ̀yin ará ilé. Bẹ́ bá ṣe ń wọlé, ẹ máa bá wa pín ètò náà kí ó lè kárí. Mo kí wa pé ẹ káàbọ̀ lórí ètò Koiki Media. They never sabi wetin we carry for hand. Until they move closer before them go sabi. I said they never know wetin we carry for body. Until they move closer before them go sabi. Ọ̀gbìn lọ lọ́jà ẹyẹ ìléwọ́n lóró lájú. Ẹyẹ tó torí kodò bí àdó ọ̀pẹ̀dẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Koiki Media, àwa la gbé tó lárugẹ ètò tó kojú owó ìwà mọ̀ni. Kásá, ẹgbẹ́ polówó ọjà wà kájé kúkà yín jẹ. Ètò tó kojú owó ìwà mọ̀ni. À ń gbé tó lárugẹ, à ń kásá lárugẹ. Ètò tó kojú owó ìwà mọ̀ni. News and sports, ẹ máa rí gbọ́. Ètò tó kojú owó ìwà mọ̀ni. Koiki Media, lọ́rọ̀ lágbàgbé wọ̀ mí. Má bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá àtàtà. Mo gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú lára mi. Ṣé ìlú máa fi ìdíbò ọ̀tẹ̀ máa lẹ̀ o? Ẹ̀yin
lọ́mọ onígbò máa dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀. Ìgbò máa wọ̀ kájọ́jì ò gbọ́dọ̀ wọ̀. Àjèjì tó bá wọ̀ bẹ̀ á gbẹ̀lẹ̀ lè bọ̀ra. Ẹ̀yin lọ́ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, òun adé ló gbọ́ sí o. Koríki mi dá sáwà ní bàbá. Koríki mi dá àwọn ní bàbá. Koríki mi dá àwọn ní bàbá. Àtàǹsọ̀ àtúnbèrè dédé. Koríki mi dá àwọn ní bàbá. Àwa là ń gbẹ́tò lárugẹ jẹ́ ká jọ gbọ́ o. Koríki mi dá àwọn ní bàbá. Àkójà fẹ́tọ̀ ilẹ̀ wa fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koríki mi dá àwọn ní bàbá. Ọmọ Olúwa ni wá o. Tọkàntọkàn. Ìbá tí ń wọlé ẹ máa bá wa pín ètò náà. We bring you one closer to your doorstep. Ẹ máa bá wa pín tẹ́ bá ṣe ń wọlé. Mo kí ìyá tó bí mi lọ́mọ ẹ̀ka lẹ́mà. Ọ̀tún látẹ̀mí tọ́pọ̀ mo kí yín. Bàbá wa Déníyì Akeem Waris Odò ṣára ti yè. Mo kí Zidola. Mo kí gbogbo ikó ìkiri area followers. Mo kẹ́yìn torí TikTok. Mo kí bàbá Akíntóyè. Ẹ máa bá wa pín káàkiri ibi tó dára tó lọ. Yorùbá nation no going back. Bàbá wa Kẹ́hìndé Sàlámù mo kí yín ẹ káàbọ̀ sórí ètò. Mo kí ẹgbẹ́ GR1. Mo kí gbogbo àwọn ọmọ ìlànà ọmọ Oòduà. À ń kí àwọn Afẹ́nifẹ́re náà àti àwọn ọmọ APC àti PDP káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká tún ṣíra wa lóye lálẹ́ yìí. Ẹ káàbọ̀ sórí ètò. Bàbá wa Kúnlé Ṣítà ẹ kálẹ́ sà. Ẹni tó báyìí tí pin ẹ sáré pin. Ẹlòmíì lè ti sùn ní Nàìjíríà ẹ lọ jí wọn. Àsìkò orun kọ́ la wà yìí. Àsìkò tó yẹ ká máa sùn kọ́ la wà yìí. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there's not. Well, I wish there's another way, but there's not. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde lọ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èèyàn mélòó ló lè kọrin yẹn láì tí ì sọ pé ẹ jíwèé wò? Èèyàn mélòó ló mọ̀ kọ? Èèyàn mélòó ló mọ̀ orin yẹn kọ? Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ tún káàbọ̀ sórí ètò wa. Ètò tí a ti máa ń kọ́ra wa ní ìdí tí Yorùbá gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. Ẹ mọ̀ pé tá a bá ti ń wọlé báyìí a máa ń play oríṣiríṣi àwọn kankan just to settle down náà ni. Wà ní ilé ẹ má bínú torí pé data lẹ̀ ń lò. Tẹ bá lè máa download fídíò wa
máa download ẹ̀ ó ṣe kókó ẹ máa bá wa download ẹ̀ ó dà bàbá wa Kẹ́hìndé Òsínì ẹni fi account number ránṣẹ́ ẹ ṣé gan ni ẹ fẹ́ fún wa lọ́wọ́ Christmas nìyẹn thank you so much wọn kẹ́ ti pè mí títí ẹ má bínú it's been a very busy day and busy week as usual bàbá wa ọ̀rọ̀ fọ̀ boss that is why you need a fully restoration in freedom we need nothing but freedom bẹ́ẹ̀ ni freedom la need bọ́ká tó gba freedom yẹn ẹja kí olóyè Ìgbòho dáadáa. ọmọ Yorùbá lápapọ̀ kílé tó kọ́ ẹ̀mí àpọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹ́rù bó lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé tí káríro lè dá nkọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣí wá lọ́nà mọ́ ẹjẹ́ àtìmọ̀ṣọ́ kan ká lè débi rẹ̀ ẹ̀já jọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ Àtàpẹ̀tẹ̀ wọnú omi ọmọ tètè wodò sànyà ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sí náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dágbàdàgbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sánrán ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọ́n ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho á fi kọ́ pọ́pọ́ sí amúkan yòókù bọ̀ sọ̀yà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ ọgbọ́n á fi ṣẹ̀rù wálé wàrà mùjẹ́ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tán láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sọ̀yà wẹ́sẹ̀ ìgbà lójú kò fi ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sọ̀yà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho nírẹ̀lẹ̀ láéláé torí àgbà lásán lè kàn ń dá òkúta ò ṣe pé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ ó bọ́ sí gbogbo dòdò láyé mi ó kún díẹ̀ kí kan lómi láéláé ìjọ mi lè domi Sunday Ìgbòho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilẹ̀ tó kó. iṣẹ́ kan tẹ́yìn lè bá wa ṣe ni pé kẹ́yìn náà bá wa pín ètò yẹn kí ó lè kárí ilé mò ń ka kọ́mẹ́ǹtì yàn kan ní ṣe bẹ́ẹ̀ sọ pé Yorùbá nation máa bọ́ sí ẹ wá ń tàn wá lára àwọn tí wọ́n mọ̀ pé Yorùbá nation máa wáyé but nígbà tí ìrìn àjò yẹn ń lọ bó ṣe jẹ́ kó lọ ó ní oríṣiríṣi nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin méjì tí a bá ní Yorùbá nation máa wáyé ṣé Yorùbá country ṣé kò beautiful before Nigeria ìyẹn mo fẹ́ ká gbé wò ní alẹ́ yìí ẹ bá wa pín ètò yẹn sẹ́ àṣẹ ń wọnú ètò ni ẹ já gbọ́ eléyìí mú bọ̀. mo kí wa pé ẹ káàbọ̀ sórí ètò wa ẹja tó gbélé lẹ́gùn sí. ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àti ọmọ Yorùbá lápapọ̀ kílé tó kó ẹ̀mí àpọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹ́rù bó lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé tí káríro lè dá nkọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣí wá lọ́mọ ẹjẹ́ àtìmọ̀ṣọ́ kan ká lè débi rẹ̀ ẹ̀já jọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ Àtàpẹ̀tẹ̀ wọnú omi ọmọ tètè wodò sànyà ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sí náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dágbàdàgbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sánrán ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọ́n ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho á fi kọ́ pọ́pọ́ sí amúk
sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ ọgbọ́n àfiṣẹ́rù wálé wàrà mùjẹ́ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn oníbomi kó sí mu wọ́n láwọn oníbomi sànyà wẹ́sẹ̀ ìgbà lójú kò fi ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ bí ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírẹ̀lẹ̀ láéláé torí àgbà lásán lè kàn dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ ó kọ́ sí gbogbo dòdò láyé ń bí ó kún díẹ̀ kí kọ́ domi láéláé iná ilé domi Sunday Igboho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní títẹ̀ tó gbó. And welcome to our transmission. Mo kí bàbá wa Silver Badmus, mo kí bàbá wa Jerome Fẹ́mi. Àwọn ẹ̀gbọ́n mi méjì tí mo láǹfààní àti pàdé lénìí nígbà tí mo jáde kọ́lọ́mbẹ Elédùmarè kó nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ náà ṣe nífẹ̀ẹ́ wa. Mo kí mọ́mì wa tí mo pàdé náà MBE ní event tí mo lọ kọ́lọ́mbà wà pẹ̀lú yín àti bàbá wa. Gbogbo àwọn tí wọ́n bá ń rí wa lójú títì tí ẹ bá ń yẹ wa sí tẹ̀ ń dúpẹ́ pé Mr. Koiki ẹ̀yin ni mo rí àdúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run máa dúpẹ́ fẹ́yìn náà torí pé ẹ̀yin gangan lẹ̀ ń jẹ́ kí egungun wa máa le kokoko pé iṣẹ́ ta gbé dání ìyìn tó wọ̀tẹ̀ ni. Atútúndé bí a ṣe ń dé lálẹ́ yìí o tẹ́ bá jẹ́ pé àkọ́kọ́ tẹ̀yin máa darapọ̀ mọ́ wa lélẹ́yìí ẹ jẹ́ àkọ́kọ́ fi tóra wa létí pé rédíò tí à ń sọ̀rọ̀ ẹ̀ transistor radio ó mà ti délé ẹ jẹ́ a gbọ́ ìntọ́ sọ nípa ẹ̀ ká tó máa tẹ̀síwájú. kò ṣẹ́ látàárọ̀ akó ojú ọjọ́ ti rí ìròyìn àjọyọ̀ ló ń dé sí ìgbòye wá gbọ́ tó padà sí Yorùbá Nation Radio olú ààyè gbòógì arákùnkùn fẹsẹ̀ ní. ẹ̀yin òkè dáadáa Yorùbá Nation Radio. Àwọn ọ̀daràn tó wà láàrin àwọn Fúlàní darandaran tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣekú pa àwọn àgbẹ̀ bíi mélòó kan ní àgbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìkúnlẹ̀ abiyamọ o. Ìròyìn náà ló ń ṣàlàyé pé àwọn ọ̀daràn tí ó fara sí àárín àwọn darandaran tó wà ní àgbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ni wọ́n ti ṣekú pa àgbẹ̀ kan èyí tó ń bẹ nínú oko níbi tí ó ti ń ṣiṣẹ́ tó sì ro oko rẹ̀. Ìròyìn náà ló ń ṣàlàyé ọ̀rọ̀ wípé wọ́n ṣe ni àwọn darandaran. Irú rẹ̀ wo ni léyìí? Kí ló dé? Àyíká balẹ̀ balẹ̀ ìròyìn bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èdè wọn ń sọ tí mo sì ń gbọ́. Wọ́n ní èèyàn mẹ́sàn-án yẹn ti pa. Kí ló yìí mọ́ tí ìgbẹ́ròyìn ẹnu rẹ̀ láti bọ̀? Ìgbà tó mọ̀ inú rédíò Yorùbá Nation níbẹ̀ lèmi ti ń gbọ́ yàjò ni bí ṣe ń ṣẹlẹ̀ yẹn ń sọ. Àbí má fọ́ kàn o má fọ́ kàn rédíò eléyìí ṣe ń tó lè fọ́ kàn Yorùbá Nation Radio lélẹ̀. Eégún tí mo sì sọ fún ọ ó sì mọ̀ pé báyìí lájọ jẹ́ sọ yẹ kí ọ̀rá rédíò yìí kó o má jẹ́ pé tèmi àti ẹ̀. Kò tí ì pẹ́jù wọ́n jẹ́ ń tọ̀ gbàmú ọ̀ràn bà eléyìí tèmi ni sórí Yorùbá Nation Radio yìí bó ṣe rí yìí sórí tó ń wò ń bí iná tí mò ń tàn tí mo fi ríran lálẹ́ ni kò tí ì yí ọ àǹfààní tí mi lára ẹ̀ mọ̀ pọ̀ gan onídòkè rẹ̀ yìí tóòrùn bá ti ràn tí mo gbé inú òrùn yóò ṣáàjì rẹ̀ èmi ò fowó ra bátìrì o so torí wo bí níbi mo ti ń ṣáàjì fóònù mi lọ ọwọ́ á ní ìyá ọ n ò lè yọ lọ́ra jì. ní padà ra tèmi kó o fẹ́ lè fún mi kí n lò ní ìwà àpẹ́jù ò lè lólè mo fẹ́ràn rẹ̀ ju ìyàwó mi lọ bó ṣe rí nu Yorùbá Nation Radio tiwantiwa ni ayé ti dé ọlọ́ra tiẹ̀ ni. àwọn wàrí kan bó ṣe rí nu sórí pé bọ́ náà ti ń gbọ́ yàjò inú yóò ní fẹ́ dànù yóò máa gbọ́ yàjò yóò bá kú oríire ìwọ náà kú múra oríire tó bá ti ra jẹ mọ́gbọ́n kan Yorùbá Nation Radio. Ẹjọ́ ò bá rí mi dé, ẹ̀yin sọmọ ní òní fàájò.
àìsàwárí ò lè bàjẹ́ o. Iná bá wọlé òkùnkùn láti sálọ o. Iná ọ̀tá ló máa jó. Ẹ wá náà yín máa ní ọjẹ́wé làpá mi wá. Bẹ́ẹ̀ ò dákọ̀ kankan nu yín, bẹ́ẹ̀ tí máa kàwé ẹ̀ lónìí. Kíní ibi mo fi sí tẹ́lẹ̀ kọ́ yìí, wọ́n ṣe bólúwa rẹ̀ ní mọ̀ ṣe ni. Wọ́n sì gbọ́dọ̀ lọ́wọ́ kankan nu yín bẹ̀. Àwọn bàbá yín mo bí, mo sì ti kọ́ wọn. Wọ́n kọ́ wọn mọ jìyà lórí wọn, kọ́ wọn mọ jẹ lórí jìyà lọ́wọ́ ọmọ. Ní àwọn aránṣẹ́ dì ìsàlóko báyìí. Wọ́n mọ̀ tún ní wọ́n ti pa ìgbà ń bẹ̀. Lábẹ́ wá pọ̀ lágídé mi. Wọ́n bá ránṣẹ́ dì ìsàlóko ní gbọ́ngbà tí ó rí rédíò. Àbí? Bá a bá porí àparò àjàpọ̀, mo ti ń pe gbogbo àwọn tó bá ń pè ọwọ́ òjò ń gbọ́rọ̀ yìí. Yóò gbọ́ fọ̀gbọ́, fọ̀gbọ́, Sọ̀túngbọ́ pa gbogbo èèyàn tán. Nígbà yìí, wọ́n. Mama jò jábọ̀. Yorùbá lé sẹ́rẹ̀. Mama jò jábọ̀ ní o. Mo ní wọ́n bá gbé bẹ̀ ni. Ẹsẹ̀ rí ọ̀nà oko tí mo lọ. Eégún lọ́dà ń padà pọ́ náà dá o. Wọ́n láwọn ará abí tó ti bẹ̀rẹ̀ sí í pààyàn. Ó ní máa lọ lé. Wọ́n á yẹ̀ wọ́n tí wọ́n ń gbọ́ lẹ́yìn ìgbọ́. Sì ni wọ́n. Àwọn agbésùnmọ̀mí wọn kọ́ làwọn kò rí àtìlí wọn. So láti ìgbà náà mo ti gbé kinní ìránṣẹ́ sí mi láti ìlú Èbò. Kò sí tí ń gbọ́ ń bẹ̀. Ẹ jẹ́ mi ó máa bá yí tọ́jú ilé tó bá ti di ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ìgbé jáde. Àdìsá bọ́ bẹ́ẹ̀ báwo gbọ́ kí ló wọ̀ gbé lọ. Èmi ṣe bí àwọn ọmọ ẹ bọ̀ ṣiṣẹ́. Àdìsá ẹ bọ̀ ṣiṣẹ́. Kí wọ́n lè ń wá mi kiri síbẹ̀ láti má gbé. Kí lè ń wá mi kiri sí. Àwọn ọmọ fi ọ́sọ́fọ̀ òǹkọ ni. Wọ́n ti wà yìí kí ní àṣemílẹ́tì tí ẹ̀wọ̀n fóònù. Wo bó ti wà yìí tí n bá tí wọ́n fi iná tó náà yìí. Ẹ fi ṣáàjì fóònù. Wọ́n fi iná sí wo tó bá ti di pé òun náà ní ìtìlú kí ló fọwọ́ ọ̀rọ̀ yóò pèsè náà ní Sọlá kọ́ Sọlá ní Sọlá. Bí wọ́n ti ń pè nù. N bá ti gbé wájú ìta ńbẹ̀ tí mo lọ kò fún òun tí mo sì jókòó tí mo bá ní pàtàkì lọ. Kò fẹ́ lè. Yorùbá Nation Radio TV, ohùn àlàáfíà. Wow. Yoruba people, beautiful queendom, kó tó di pé wọ́n da gbogbo ẹ̀rú. Ẹ̀yin tí ẹ bá fẹ́ Yoruba Nation Radio Transitor, 35,000 naira. And I'm sure pé gbogbo wa máa mọ̀ pé the cost of living in Nigeria and inflation has gone up. Price of it àkọ́ni tẹ́lẹ̀, but because things have changed rapidly in the last month of even this administration. So, well, 20,000 ton of it more because the cost of the logistics and the dollar is not helping. That is the reason why. It is only presently in the Southwest Territory. Kò sí nínú America, kò sí ní UK. But tẹ́ bá rà ní ilé, wọ́n lè fi ránṣẹ́ sí èyí tẹ́ wà ní òkè òkun, tẹ́ bá ti fẹ́. Ẹ reach out sí àwa tí a wà lẹ́yìn kí a lè fún yín ní details ibi tí ẹ ti máa àwọn tí ń sanwó, àwọn èèyàn tí ń sanwó tó ti ń ra kò dẹ̀ pọ̀ nílẹ̀ for now. They are doing the next batch. First come, first serve ni. In the future, even though I gotta explain this, it is currently running on the short wave. But in the future, tí mo mọ̀ pé kò ní pẹ́ mọ́, in tó lè mọ ọmọ Yorùbá gbélé jáde, ká tó tún ṣe ìgbà díẹ̀ sí, we will be able to have. Wow, the house is pretty fun. It looks like. We will be able to have the FM1. Ṣé gbígbà kan náà wọ́n ní Kudirat Radio, ibì kan ló ti ń jáde tí gbogbo ọmọ Yorùbá dẹ̀ ń gbọ́. Ẹ̀yin kọ́kọ́ ra ilé kẹ́kọ̀ọ́ máa fi gbọ́ transmission ní tìjọ́ Saturday àtijọ́ Sunday, which is just 1 hour. There's no link. It's just a contact number.
ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà wa ẹ pè wá àwa sọ bẹ́ ṣe máa rà bẹ́ ṣe máa dọ́dọ̀ yín kò sí link tẹ́ bá fẹ́ download link ẹ̀ fún apps ẹ lọ sórí app store ẹ rí yẹn download it's Yoruba Nation Radio and TV ẹ rí orí olókun lẹ́yìn you can download the apps where you can listen to the radio through the online portal from Monday to Sunday 7 days a week 365 days a year but the present radio tá à ń sọ̀rọ̀ yìí eléyìí ni fún live transmission there is difference between the apps and the online the online and the actual transmitter so ẹni tó bá fẹ́ máa gbọ́ rédíò mi ìjọ Monday títí díjọ Sunday ẹ lè download apps but tó bá ti ń di alẹ́ tí gbogbo wa ti mọ̀ pé ní táìmù báyìí o olóyè máa sọ̀rọ̀ níbẹ̀ ni o bàbá Akíntóyè máa sọ̀rọ̀ níbẹ̀ ni o wọ́n máa gbé àlejò wá ni o ìyẹn máa wáyé ní ìjọ Saturday àti ìjọ Sunday for 1 hour we will break the genes it is just the beginning it will get better it might not be perfect as many of us want it perfection ni gbogbo wa ń wá nínú Yorùbá nation but ẹ lè rí perfection because àìtí ní country yẹn we don't have a country yet but nígbà kan rí àti ní country tó ń pè ní Yorùbá kingdom nígbà kan rí we have a country called Yoruba kingdom but today àìtí ní kingdom yẹn intani ni a ní southwest Nigeria tí ó ní governor ní gbogbo ẹ̀ka láti Kwara títí dé Lagos wọ́n ní House of Representatives wọ́n ní senator tó ń represent wa ní state kankan at least nínú state kan ó dà pé mẹ́ta ni wọ́n if I'm right because a mọ̀ pé lógùn state Yayi Gbẹ́ngà Daniel àti Amosun tẹ́yìn náà bá rántí ti state yín ẹ bá ń fi sínú comment section ta ló ń represent yín ẹlòmíì ò tẹ̀mẹ́ tó ń represent wọn ní state so ẹ̀yin tẹ́ bá fẹ́ transistor radio iṣẹ́ tí yẹn ń ṣe apart from the fact that ó wúlò fún oníná mọ̀nàmọ́ná oní torchlight ẹ lè recharge ẹ pẹ̀lú solar ẹ lè charge ẹ nínú iná ẹ lè lo battery ó ní bluetooth ó tún ní USB plot advantage USB yẹn ni pé let's say pé mo send eléyìí séyàn nísìn tẹ́ bá connect ẹ mọ́ gbogbo àwọn programs táwa ń ṣe nísìn maybe in the future we will also have it on a flash drive ẹ kọ́ connect ẹ mọ́ rédíò yẹn ni a máa dún ta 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 so all these but it also involves a lot ṣẹ́rẹ́ àwọn tó ṣiṣẹ́ tí rédíò yẹn débi tó dé yìí ó yẹ ká dúpẹ́ ká yìn wọ́n ká dúpẹ́ lọ́wọ́ wọn because in any project you don't give up just like projects like Gbedani Yoruba Nation project I just got to my house just about an hour ago I could have decided to go and sleep tí bá sùn kò kúkú sẹ́ni tó máa wá jí mi pé Kóìkì ó jáde lálẹ́ yìí ni mo ti sùn lọ́sàn-án kí n tó kúrò nílé that means pé mo ṣì ní a bit of energy so tí bá kúkú jókòó náà tí mo ṣe kankan ó bẹ́tà kí n wà ní life bó jẹ́ èèyàn méjì mẹ́ta ló máa gbọ́ mi ẹni máa gbọ́ ẹni ò ní gbọ́ kò má tà ìwọ̀nba àwọn tó bá gbọ́ á ṣàǹfààní so that is the reason why tá à ń jáde frequently so irú rédíò tá à ń sọ yìí nísìn lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ní Mr. Koiki ṣé ó máa ṣiṣẹ́ lójoojúmọ́ kò lè ṣiṣẹ́ lójoojúmọ́ because satellite ní shortwave tó ń lò àti ṣàlàyé yẹn but ẹ mọ̀ pé onígbàgbé ni gbogbo wa ẹlòmíì kẹrẹ ìtẹ́ máa wá ní ẹ̀ ń wá fault ẹ̀ ń wá loophole kí ló dé tí kò ṣiṣẹ́ látijọ́ Monday di Friday èèlò lẹ́yìn fi kó sílẹ̀ tó lè fi ṣiṣẹ́ látijọ́ Monday títí di Friday àbí títí di Monday títí di Sunday mobile phone tí gbogbo àjọ ń lò tájọ fi ń sọ̀rọ̀ yìí ó yàtọ̀ sí satellite phone àwọn military
àtàwọn olówó ńláńlá ló ń lo satellite phone. Ó dẹ̀ nídìí tó ṣe ń lò because signal lè tán lórí ẹ̀ láíláí àfi tí kò bá sí satellite yẹn lókè tó ń ṣiṣẹ́. Ẹ gbọ́ mi dáadáa because a gbọ́dọ̀ máa ṣe àwọn àlàyé yìí lẹ́kùnrẹ́rẹ́ fọ́pọ̀lọpọ̀. Many people ò dá kọ́kọ́ mọ̀. Òkútù ní gbogbo wa àtèmi náà. And that is the reason why tẹ́ máa wá sórí platform tí wọ́n máa ṣàlàyé tó máa fi nǹkan tó wa létí. So lórí ọ̀rọ̀ rédíò yẹn, ìdí tí àìtí ṣe FM because tá a bá ṣe FM probability bí wọ́n ti ṣe ṣàlàyé fún mi that the government will come after it as well. Federal government máa mọ ibi tó wà and they will pull it down, and that means gbogbo investment ẹ ṣe sórí ẹ̀ is gone. But with satellite transmission, kọ́ lọ sójú òfurufú kọ́ máa lọ wábi tó wà, kọ́ lọ sí space, kọ́ lọ máa track ẹ̀. That is why it is different. Lóòótọ́ it is only few hours, but tó bá di pé a bá ní funding, tí funding ń wọlé sáwọn tó gbé tó yẹn dání, èmi kọ́ mo gbé dání mọ́ nísìn, ó ti wà lọ́wọ́ àwọn committee kan. Àwa la bẹ̀rẹ̀ lórí Koiki Media pé a fẹ́ ṣe rédíò. Lọ́dẹ̀ sì máa dé ọjọ́ iwájú, Koiki Media sì máa ní rédíò tiẹ̀ náà tó máa jẹ́ independent radio. Do you know how many radio stations tó wà ní Nàìjíríà lénìí? So bẹ́yìn kan bá sọ pé eléyìí tó ṣe yìí kò dá tó, ó dà, ẹ̀yin náà bẹ̀rẹ̀ tọ̀dọ̀ ti yín. We don't need one radio. Oríyọmí Hamzat ní rédíò. I'm sure pé kò polówó Yorùbá Nation níbẹ̀. Ta ló tún ní rédíò nú wọn? Yínká Ayéfẹ́lẹ́ ní rédíò, kò polówó Yorùbá Nation níbẹ̀. Ta ló tún ní rédíò? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. At least I've given 2. Tí eléyìí táwa ṣe yìí, eléyìí tá ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tí kò bá da tó fún taste tẹ̀yìn, ẹ̀yin náà kóra yín jọ, ẹ̀yin another group, kẹ́yìn náà wá invest, kẹ́ ṣe rédíò, kẹ́ wá fún wa ní frequency ẹ̀, a máa bá yín polówó ẹ̀. Because iṣẹ́ tí ọmọ Yorùbá fẹ́ràn jù ni pé kẹ́ máa criticize tẹ̀yìn ò lè ṣe. We are very good at that. Irú rédíò wa lélẹ̀ tó ṣe yìí, owó ẹ̀ ṣe wọ́n tó yìí, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ìtẹ̀fẹ́ nìyẹn. Tó bá jẹ́ pé Yorùbá country ti wà ní, oh yes, automatically a máa ní transmitter tiwa. Ó wá kú bàbá ńlá Fúlàní àbí ọmọ Ìgbò àbí àwọn ọmọ Gàmbàrí àbí Chinese tó máa já wálẹ̀. But because àìtí ní country tiwa, àwọn NBC, National Broadcasting whatever, wọ́n ọ̀dẹ̀ ní fún yín ní license. Ẹ ṣé gan ni ìyá mi títí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí n mà ẹ kálẹ́ mọ́ mi. Mo kẹ́yìn ìyá ọlálùbáríkà tẹ́ ń darapọ̀ mọ́ wa. Mo kí gbogbo ẹ̀yin ajúnilọ àtẹni tó jù mí lọ àtẹni tèmi náà jù lọ. À ń ṣíra wa níyè ni. Mo pàdé mọ́mì wa kan, mo forúkọ bò wọ́n láṣìírí ní event mo lọ lálẹ́ yìí. She's also MBE. Wọ́n ní Mr. Koiki, a dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa tá ti gbé nílùú òyìnbó, mọ́mì ẹ̀ náà ti wà nílùú yìí for 40 years. Bọ́ bá lọ sí Nàìjíríà, wọ́n lè fìtì mọ́ láyé ni mo sọ. Because system yẹn, tó bá ń sọ pé eléyìí ò dáa, ẹ̀yin tẹ́ wà ń lé lẹ́ máa sọ pé ìyá ìlú òyìnbó lọ jókòó síbì kan wàhálẹ̀ ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ṣe ń sọ fáwa náà nísìnyí yẹn. Wàhálà yín ti pọ̀ jù lórí movement yìí. Àwọn ọmọ èèyàn méjì kan lórí comment section mi lálẹ́ nígbà tí I read the comments, especially tí notification bá wá, tí bá gbọ́wọ́ lé, àwọn méjì wá wá jọ ń dàpárá. Wọ́n ní ṣèbá sọ pé káwọn èèyàn máa padà bọ̀ nílé láti north, pé irọ́ là ń pa, pé káwọn èèyàn máa padà bọ̀ láti ilé. Ẹ rántí gbà kan ta ní káwọn èèyàn relocate, ẹ máa padà bọ̀ nísàlẹ̀. Even if it's not a full movement, láti padà wá sísàlẹ̀, ẹ má fi gbogbo ẹyin tẹ ní tẹ fẹ́ fi jẹun, ẹ má kó sí north mọ́. Ọkùnrin nìkan nú wọn, obìnrin nìkan. Wọ́n wá jọ ń dàpárá lórí comment section mi ni o, wọ́n jọ ń dàpárá. Because lọ́kàn ara wọn, wọ́n ní
wọ́n scam ni wọ́n náà scam mo wá rẹ́rìn níbi tí mo wà lórí bọ́ọ̀sì mo mà ṣe o wọ́n scam ni wọ́n ní kò lè yé wọn. Ẹ mọ̀ pé Nàìjíríà fúnra rẹ̀ fraud ni, so automatically an average Yoruba man, an average Yoruba woman, gbogbo wa ti ríra wa pé fraudster ni wá. Àwa gbérù nǹkan báyìí dání, àwa jẹ́ pé ó máa dàbí ẹ̀fẹ̀ àbí eré. Ìran Yorùbá ibi tó dáadáa ni. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́yìn ò mọ̀ tí wọ́n fi yé yín, òun làwa fi ń ṣe ètò, òun la fi ń sọ̀rọ̀ lójoojúmọ́. Torí pé in tá à ń sọ níbí báyìí ó yàtọ̀ sí tí wọ́n ń sọ nílé in terms of the details of ọmọ Yorùbá ká jẹ́. So mo sì fẹ́ sọ̀rọ̀ lórí rédíò yẹn nígbà kan rí bá ti ṣe gbọ́ wọ́n náà ní rédíò tiwa. Ìdí tá a dẹ̀ ṣe ní rédíò yẹn tó ń ṣiṣẹ́ ní gbogbo àyíká ilẹ̀ Yorùbá òun ni pé we have a regional government. Gbogbo rédíò tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà lénìí nísìn lábẹ́ òfin Federal Government of Nigeria ló wà. Bí bá apply fún license lénìí pé fún mi ní wọ́n ní fún mi. Bẹ́ẹ̀ni, Yoruba people are good in criticizing but they cannot do anything. Kò ń ṣe gbogbo wa but àwọn kan, and it's also good because sharing ten ṣe ni pé ẹ̀yẹ́ ṣáà máa criticize àwa. Ṣé rẹ́ni tó sọ pé scam ni mò ń ṣe yẹn ìwọ máa wọrí. Bí ṣe bá ń sọ̀rọ̀ nísìn títí dalẹ́ báyìí wọ́n ì tí kó ọlọ́pàá jáde, wọ́n ì tí kó sójà jáde, wọ́n ì tí kó DSS jáde láti lọ gba àwọn tí wọ́n kidnap mọ́jú ìjọ Saturday mọ́ Sunday. Kódà wọ́n ní Kogi ló ti lọ play. Brother mi kan ó ti fún mi ní update lé lórí. Wọ́n ní Kogi ni arákùnrin yẹn ti lọ play, ló ti lọ ṣe juju artist yẹn. Wọ́n ní Kogi ló ti lọ kọrin. Ó ń padà sí base l'Abuja. Àwọn 14 ni wọ́n jí gbé. Ẹ máa sọ pé scam ni mò ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n ti ní kí n má bú yín mọ́. Wọ́n ti ní kí n má bú wọn mọ́. Ìwọ ṣáà máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn. Ẹni tọ́lọ́run bá ní ó máa gbọ́ á gbọ́. Sórí ìwọ tó bá ní ò ní gbọ́, èmi ò pray pé kí nǹkan kan ṣe ẹ́ o. Wò ó, sórí ibi tí mo lọ lálẹ́ kí lórí níbí báyìí, I'm sure pé gbogbo yín tẹ́ wo program yẹn, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ kì í wo àwọn program mi tó bá ti ń ṣe Yorùbá Nation. Tẹ́ bá láǹfààní ẹ lọ wo snip view gbogbo tí sórí tí mò ń wò yìí tó ń wò yìí UK Black Businesses Guide. Nígbà tí mo wọlé dé nísìn gbogbo copy mo máa fún mọ sí mi náà lẹ́yọ kan. Mo ti bá yín mú kan wá, màá ti bá ti wá sọ́dọ̀ ìmọ̀ fún yín. Wà látàná máa gba ẹyọ kan, èmi náà lẹ́yọ kan. Ṣòro ọmọ mi nígbà tí mo ti wọlé dé mo ti lọ fún wọn lẹ́yọ kan. Gbà ìyàwó mi gbà, ọmọ mi ìwọ náà ìwọ gbà. Ṣọmọ tó fẹ́ ṣẹlẹ̀, mò ń prepare mind wọn pé a máa ṣe business nílùú èní. Ọlọ́run ní jẹ́ kémi lọ ṣe business kankan ní Nàìjíríà for now, torí pé Nàìjíríà táwa invest sí a gbọ́dọ̀ tún ṣe àwọn ọmọ tiwa lọ́kàn pé kó lọ invest ní Nàìjíríà. Mo sorry, wọ́n ti bí mi dá kí wọ́n encourage ọmọ tí mo bí pé Nàìjíríà ní kó wá lọ invest sí láíláí. No. Èmi àti mom sí mi àti ṣe mistake yẹn. I'm sure many people have done that. Ṣé demo reason ta ṣe lọ invest sí Nàìjíríà òun ni pé because a yan ilé pé ta bá invest sí Nàìjíríà a lè fẹ́ jẹ́ ká máa wá sílé and at some point a kò settle down because ilẹ̀ Yorùbá tá à ń fight fún is a very beautiful place but entity tó wà lábẹ́ tó ń pè ní Nàìjíríà ó ti bà nǹkan jẹ́. Tá bá ń sọ pé Nàìjíríà ò gbádùn ẹ má rò pé ilẹ̀ Yorùbá là ń sọ̀rọ̀ ẹ̀. Orúkọ yẹn tó gbélé lórí òun ló ti bà nǹkan jẹ́. Òun là ń try láti move kúrò so that kí territory yẹn kó lè progress. Ìwọ náà láàrin agboolé tó wà, láàrin street tó wà, àwọn ọ̀rẹ́ tó ti lọ bí àwọn travel, ìwọ náà béèrè pé ṣé wọ́n ti attempt láti fi ṣe nǹkan kan sílé, kódà bó jẹ́ kọ́kọ́ gba ṣọ́ọ̀pù ní pure water
grandma tèmi nígbà tèmi wà ní phase 2 èmi sì wà nílé nígbà yẹn mo ti travel wọ́n ra freezer fún ìyá yẹn èmi ni máa ń bá wọn tò omi yẹn a máa fi pákó sí báyìí àtò oríṣiríṣi size àwọn tó máa wá ra block tá a bá fi ṣe ká tó kí àsùbà láago 5 lọ́ọ́ ti máa dé lọ́ọ́ ti máa ní alájà àwa ta block yẹn fún wọn now ṣó mọ̀ pé if Nigeria bá ní iná 24 hours right mo lè invest fún any one of you pé ó yá ìwọ náà ra freezer ló wà níwájú lé mi níwájú mi báyìí mo kàn lè show background mi ni freezer wà lẹ́yìn mi báyìí kò ń ṣe fridge freezer o deep freezer mo lè torí ẹ̀ ra ẹyọ kọ̀ọ̀kan fún yàn 5 pé kí n fi set up business fún yín ṣọmọ tó máa end up tí bá rà fún ẹ èmi ni tí máa sanwó generator tó máa fi power ẹ because wọ́n fún yín nínú 24 hours nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ program yìí nísìn mo máa ń torí reflection eléyìí ló máa ń wà lórí orí ẹ̀ màá wá yọ kúrò so that kí náà yẹn lè bright imagine pé nígbà tí mo wọlé dé bí ṣe wá kí n tó máa gùn kèbọ̀ nú ilé mi kí n tó máa gùn kèbọ̀ kò wá síná ìyàwó mi ti wá dúró pé kémi wọlé dé kó tó tan generator because ẹ mọ̀ kò ń ṣe gbogbo àwọn ya wa yàtọ̀ sẹ́yìn tẹ́ ń lo kickstart mo kàn ń mú mo kí ẹ tí jẹ bàbá mo kí gbogbo ẹ̀ tẹ́ tí ń settle down ìyá mi títí lọ láṣọ mo kí Kentos Àbẹ̀bí mo kí ẹ tí bá ṣe rórúkọ yín màmá kí yín torí kíkí máa pọ̀ lálẹ́ àgbọ̀dọ̀ máa kí yín Mr. Adékúnlé Ramon mo kí yín ẹ máa comment ẹ máa share ṣó mọ̀ pé tó bá jẹ́ pé wọ́n fún wa ní iná fún 24 hours tó ṣẹ́jú pẹ́kẹ́ wàá lè ta block fún ẹni tó fẹ́ lọ ta pure water àbí mineral tútù rèé èmi ò rò pé ṣe ń rí mineral tútù mọ́ because gbogbo ẹ̀ máa ń gbóná nísìnyí ìbéèrè tó yẹ kó béèrè lọ́wọ́ ẹni pé ṣé bí ilẹ̀ Yorùbá ṣe máa lọ lélẹ̀ forever and this is more reason mo kí ẹ Clement thank you so much dem ka comment Clement because èèyàn Koiki Media dáadáa ni kí ló dé tí comment mi wá sórí 65 inch TV ni mò ń lò bẹ́ẹ̀ ni 65 ni òun ló wà wájú mi bẹ́ẹ̀ mo gbọ́dọ̀ máa rí comment ni so sometimes àwọn ọmọ yẹn máa ń switch comment section yìí kúrò so jẹ́ kí n ka ní láti ka comment lórí ti comment mi ò show live chat so yẹ kó click me see let's see. Kí ni Clement sọ? Ó ní I never fall into the trap of putting my kobo in Nigeria. Never. Nigeria since my childhood ever. The mud of my shoes drove my craze. Ẹni tó bá ṣe fẹ́ invest in Nigeria, opinion tèmi lèmi sọ o. Èmi ò lè kò ń ṣe pé mo lè but chances yẹn ó ti slim gan nísìn. A ti ṣe investment yẹn àárí returns because àwọn tó wà níbi tí investment wà ní the other side ní port authority because kò sí nǹkan tó fẹ́ ṣe Nàìjíríà you need a seaport or you need the airport ìkànnì méjèèjì ni èmi á wá send ẹrù àwọn kan wà nílé àtọmọ Yorùbá o àtàwọn ọmọ Ìgbò gbogbo àwọn tó wà ní different position àwọn á wá máa fi oògùn ta wá àwọn á máa fi kọ́lé wọ́n á máa fi tọ́wọ́ kò ń ṣe pé ní kí government má tax ní tá à ń gbé bọ̀. But the whole system is corrupt. No reason to go to pick. Sometimes when they take pick, you shall let them pick. Yeah, we are low. Àwọn ọmọ ti la remote mọ́lẹ̀ títí. Kọ́nà kò ṣàánú. Yeah, lọ sí the other side. Yeah, come on, little and not doing because my screen I do so duty mobile phone. About my comment, nothing more to that. Okay, successfully connected. Technology ni kò ní parọ́. O ma pick me saying. Oh yeah, about me do comment wọlé lórí Koiki Media ni o.
ẹ̀yin tẹ́ wà lórí Koiki Media Odùduwà backup channel ẹ ṣé gan ni. We are running 2 YouTube channel for now. A sọ pé I need 1,000 subscriber. Ẹ bá wa subscribe sórí backup channel wa, so a tún share link yẹn lálẹ́. Ẹ bá wa subscribe. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí Koiki Media, ẹ ṣì lè lọ subscribe sórí backup channel. Kẹ́ wá jókòó sórí Koiki Media tá bá ń ṣe program. I need that 1,000, and we only have 12 days left, for the end of the year. Kọ́lọ́n kó jẹ́ kí a ṣe ọdún lọ́pọ̀lọpọ̀. So a máa share link yẹn síta one more time lálẹ́ yìí. Ẹ bá wa gbọ́wọ́lé, ẹ click on the notification bell àbí kí ló ń pè. Ẹ̀gbọ́n mi Frank Dodo mo kí gbogbo ẹ̀yin ti Dublin, mo kí ẹ̀yin ti UK náà. So link yẹn ni mo ti ń share wọlé yẹn. Ẹ bá mi gbọ́wọ́lé, ẹ gbọ́wọ́lé. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook náà, ẹ gbọ́wọ́lé, kẹ́ subscribe. We need 1,000 subscriber on the backup channel. Tá bá ti ní 1,000, then at least it helps me. Mo kí ẹ̀gbọ́n mi Akim Ayọ̀délé, mo kí bàbá Ọlábíyì Mutiu, mo kí Mr. Wahab Morufo. Ìjẹ̀sìn kan lè mi gbé dání, kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀sìn, because ibi tèmi dé láyé mi nísìn at 40+, o bá ṣe Christian, o bá ṣe Hindu, o bá ṣe anything, o bá jẹ́ atheist, but èyí tó kàn mí ò ní pé àwa ọmọ Yorùbá a ní culture tiwa. Culture wa a gbọ́dọ̀ pọ́nlé, kò dí ẹ̀sìn kankan lọ́wọ́. O bá máa kírun wákàtí 5, problem ti ẹnìyẹn. Mo kí láti ẹ̀gbọ́n mi bàbá, ó máa tójọ́ mẹ́ta. Ẹ̀gbọ́n mi Sunday láti Atlanta, ẹ gbúrò mi àbí èmi náà gbúrò yín, ṣé kò sí? Mo kí gbogbo àwọn Celestia, ó dà pé white garment ẹ̀gbọ́n mi yẹn lọ. Mo kí gbogbo àwọn Yorùbá káàkiri. Ẹ̀gbọ́n mi Theophilus, mo kí yẹn káàbọ̀ sórí ètò. Preambles la ṣe wà, àìtẹ́ tí wọnú program rárá. Mo ṣe ń ṣe preambles ni, so tí bá ṣe ń ṣe preambles, mo ti wọnú the real conversation. Ní tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí British colony, British Empire, òun ni mo tún fẹ́ sọ̀rọ̀ lé lórí. But mo kàn fẹ́ kó yé wa, tẹ́ bá wo àkọlé ètò yẹn, mo lè máa dìde fún few seconds nísìnyí, mo ní láti lọ sókè. Mo ní late night. Yoruba was a beautiful kingdom. Ó dẹ̀ ṣì wà very beautiful, but ó ti ní ìpalára tó pọ̀. Kò ń ṣe pé àwọn gómìnà ń gbìyànjú, à ń rí gbìyànjú wọn, but ìgbìyànjú yẹn dàbí ìgbà tẹ́ pé ìgbín tó kàn rán tó rọra ń tẹ̀. By the time máa fi ṣe tán nísìn, by the time tó máa fi ṣe tán, ọmọ wọn ti di olówó rẹpẹtẹ. TikTok ti freeze àwọn tó ṣẹlẹ̀. So, but one thing is, Yoruba country, as much as ọmọ Yorùbá expect pé the way ta jáde yẹn pé ó yẹ kó ti dé lọ́la, but some of you also must remember that ìlú ta ti fẹ́ kúrò nínú ẹ̀, àwọn náà fẹ́ jẹ́ ká lọ. Ẹ jẹ́ n refresh TikTok yẹn, ó ti freeze. Mo ní láti charge phone yẹn gan, but mo ń charge phone kan ní kitchen bẹ́ẹ̀, so màá lọ mú yẹn jáde. Yeah. Okay, resume. Let's see if it comes back. Yeah. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí occasion load lọ́wọ́. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí TikTok. Yeah, àmú tó ṣe ó hang ni. Yeah, I am fine. God bless you and your family in Jesus' mighty name. Ẹ ṣé gan ni. Àdúrà ta nídìí jù náà ni. Mo kí ẹ innovate. Báńkì ìyàwó àtọmọ. Ó ní ìyàwó àtọmọ lọ́jọ́ máa ń wo program. Mo kí bàbá wa Déwálé. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń rí wa àtẹ̀yin tí ẹ má bínú gbogbo ẹ̀yin tá wà lórí TikTok. Kìíní ẹ̀ ó freeze ni, so mo refresh ẹ̀. Ẹ pẹ̀lú mi máa rí wa. Wọ́n ti ń rí wa nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ pé akíkanjú ọkùnrin ní bọ̀bọ́ yìí. Ẹni tó ń sọ̀rọ̀ báyìí. Wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ ni tó rí wa. Ẹ mọ̀ pé ìyẹn dàbí èyí tó dáa. Ẹ mọ̀ pé nígbà tá a bẹ̀rẹ̀, ẹ mọ̀ bí ta dúró sí, ẹ dẹ̀ mọ̀ bí ta ṣe dúró sí. But for the fact that because there is a lot of things that happened in the last 3 years of the movement, àwọn èèyàn bẹ́ẹ̀ ẹ má bínú ìta wà lórí TikTok ní ẹ̀ freeze ni. Wọ́n wá, mo kí bàbá wa Ṣeun Lawal, ẹ wá ń ṣe bẹ́ẹ̀ ni tó rí wa, tó mọ̀ wá mọ́. Ẹ̀yin ni Ọlọ́run nìyẹn. It doesn't matter, because that is how life is.
àwọn kan ní expectation àwọn ò rí result. Wọ́n á wò pé lóòótọ́ àìtí rí result. Lóòótọ́ àìtí rí, because result àfẹ́rẹ́ ni pé kọ́sọ́pá ti gba Yorùbá country. Àìrètí rí result yẹn. Ṣẹ́rí gbogbo àwọn the other side tó náà ti gba country yẹn, awareness làwọn náà ṣì ń ṣe as far as I'm concerned. Mo máa ń lọ́wọ́ program wọn, but I don't want to talk about them. I sit there, I see the analysis they are doing. It's the same analysis tèmi ṣì ń ṣe làwọn náà ṣì ń ṣe. Kò make any difference, because as far as I'm concerned, wọ́n ní sójà, wọ́n ní ọlọ́pàá, wọ́n ní custom, wọ́n ní DSS, wọ́n ní navy. Kí làwọn oríṣiríṣi other security tó wà Nàìjíríà? Wọ́n ní gbogbo yẹn. Ẹ wá ní ẹ ti gba country. Ẹ wá ní ọmọ ẹ má tẹ̀ kí mo dẹ̀ fẹ́ máa rò rárá. Ẹ wọ́n tán pè country ni. Country la wá sọ di toothpick àti mọ́ínmọ́ín country. Ibi tí mo lọ lénìí lálẹ́ ìfẹ́ ìtẹ́ bá follow mi. Former mayor wà níbẹ̀. Current mayor wà níbẹ̀. Councillor tó wà níbẹ̀ wọ́n tó mẹ́ta. So nígbà tẹ́yìn bá sọ pé ẹ ti gba country, okay, báwo lẹ ṣe fẹ́ take out gbogbo councillor tó wà ní 191 local government? Àwọn ọmọ Yorùbá táwọn bá sọ̀rọ̀ gan sẹ̀ ojoojúmọ́ ló ń bọ̀ àwà, ẹ̀yin wọ́n tún sọ pé ẹ ti gba country. So what I see what they are doing is that it's good pé ká máa dúra wa nínú pé country yẹn ti fẹ́ dé, but in the real sense kò tí ì sí country kankan tó ń pè ní Yorùbá nation. Ó ti wà rí before 1914. Ó ti wà rí nígbà tá a tẹ̀ ní regional government, but pé kíyàn kan wá ní 2023 ẹ̀yin ọmọ Yorùbá ẹ máa jó ẹ máa yọ̀ àti gbàlúwa Tinubu dẹ̀ ń run ní operation Nàìjíríà. Ẹ mọ̀ bá ń pè Nàìjíríà ní Nàìjíríà ní ẹ̀ka káàkiri gbogbo àgbáyé. Biafra gan níbi tó ń ṣiṣẹ́ dé lálẹ́. Simon Ekpa lè sọ fún mi pé àwọn ti ní 20 countries tí wọ́n ti ní office base. They are working hard to make sure that they have offices. Office lọ́sẹ̀ ní, which is like a center fáwọn ọmọ Biafra láti bí àwọn fi báyàn sọ̀rọ̀. Ẹ̀yin ò tẹ̀ set up gbogbo nǹkan sí ìta. Ẹ wá ń sọ̀rọ̀ àwa ará àwọn tó wà labroad. Ọmọ. I'm not going to mention the names, but I mean there are names there on that platform there. But mo kàn fi jẹ́ kó yá àwọn Yorùbá. Ǹjẹ́ mo don't pè country ṣá? Do you know what they call a country? Okay. Àti gba country. So the same people wá lọ́lé, lára wọn á lọ́lé, ẹ̀ wá dọ́dọ̀ immigration. Okay, ká tẹ̀ sọ pé ẹ̀ ní Nigerian passport mọ̀ púpọ̀ nù yín. Ẹ̀yin tẹ́ wà níta ni mo bá sọ̀rọ̀ nísìnyí. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, because ẹ̀yin gangan lẹ́ ń kàn ṣẹ́ra àwọn tó wà nílé. Excitement ni fáwọn. Excitement. So for them is an excitement. For us as well, sometimes it could be an excitement, but it's a serious project. Kò ń ṣe project ẹ ká máa fi ṣeré, kò ń ṣe project ká máa fi ṣàwàdà, but lẹ́ẹ̀kọ̀ọ̀kan a kàn máa ń try láti make it look like pé à ń ṣàwàdà. 200 years ní Britain, mo ti fi máa ra link ẹ̀ mọ́nú program lọ́ fi control empire wọn. 200 years. Nàìjíríà mo fẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, màá try pé English kò ní wà ní program yìí púpọ̀ lálẹ́, because mo fẹ́ kó wà detailed there, because bẹ́ẹ̀ mi bá ṣe sọ fún mi, kò ń ṣe pé mi ẹ̀jẹ̀ ó lè jẹ́ mi fa ló ń sọ fún mi, ó lè jẹ́ mi ti Bible, Christian ni mí, Muslim ni mí, gbogbo ẹ̀ ni mo ń ṣe. Ṣẹ́rí iná Christmas ni mo tàn dé mi, kò sí ìdọ́kàn mi, mẹ́tẹ̀ẹ̀ta lè mi ṣe. Ìyàn kan lè fóòlù mi níbi tí mo dé, níbi tí àgbàlagbà orí mi dé lálẹ́. Èyí tó bá wọ̀n ní kí wọ́n ṣe dáadáa. That's all. Ẹ̀mọ èèyàn tó ń lọ sí chọ́ọ̀chì tó ń ṣe burúkú, ẹni tó kírun wákàtí 5 àtúnṣe burúkú, ìwọ ṣáà ṣe dáadáa lọ́kùnrin rẹ̀. Iná Christmas tree mi ló wà bẹ́ẹ̀, iná tó ń jó lókèlókè, wá díjọ́ Christmas a máa ṣe fàájì, tó bá tún dọdún léyà èmi bá wọn ṣe lọ, bí bàbá mi ṣe tó fi kú nìyẹn.
jẹ́ kí èèyàn kan fóònù mi but ibi tá a fi lò kọ́ nìyẹn. À á sọ pé ilẹ̀ Yorùbá da àmọ́ ó ti wà ní danger. Kò ń ṣe danger Fúlàní terrorist là ń sọ ìmọ̀ nísìnyí. À ń sọ mo kí àwa grandma Comfort Adélẹ́yẹ káàbọ̀ sórí ètò. À ń sọ pé danger pé bí nǹkan ṣe ń lọ tá à ń rí tó bá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Mò ń wo brother mi Àyàn the first ní program tá a lọ lálẹ́ yìí. Mò ń gbọ́ bó ṣe ń lu gángan yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ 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 tí àpò tó bá di ijọ́ kan tàbá náà fẹ́ lu irú ìlú yẹn ó lè má ṣẹlẹ̀ straight away nísìnyí tí àpò Fúlàní lè sọ fún wa pé ó wà against their religion and that is what ISIS is doing. ISIS burú ju Boko Haram lọ. Àwọn máa ń destroy anything tó ní lineage mọ́ culture and tradition. They will destroy it. When we are now talking about the Yoruba territory, gba fẹ́ àfẹ́gbà country, kí ni reason tá a ṣe fẹ́ gbà? Ìtorí pé a fẹ́ ṣì maintain èyí tó jẹ́ the real bloodline identity wa a fẹ́ jẹ́ kó parun. Mo ń follow event tó ṣe lábẹ́òkúta lánàá. Mo mọ̀ bí àyàwó governor ni because in and out of it I was doing a lot of things but níbi tí mo jókòó sí tí mo bá ọmọ ẹ mo ń bá wọn ṣe transmission yẹn láti bíbá ìgbé lọ sí platform wa méjì kan bí àyàwó governor ni or whatever was there ó dá ká ṣe ká pọ́n ká make sure pé èdè wa culture wa nǹkan ẹ mọ̀ pé these are the normal things tó máa lọ máa sọ náà but a lè maintain it as much as bá ṣe fẹ́ tàbá ṣì wà nínú Nàìjíríà. Tí gbọ́ mi mo kẹ́ ẹ̀gbọ́n mi Clement kò ní bàjẹ́ fún yín. A lè mẹ́ntẹ́rí mo like bí àwọn governors ilé nǹkan kan tá máa ní ẹ tó bá lọ sí event tó jẹ́ bí culture wọ́n máa ń present ẹ̀ pé lọ́kàn ara wọn náà pé ká ti wà ní country tó máa jẹ́ Yorùbá but in reality ìtọ́kàn jẹ́ kó yẹ wa ni pé Kampala àdìrẹ àwa la ní kíníkan ṣe mọ̀ pé if truly tó bá jẹ́ pé Yorùbá country la wà gangan ó máa ná àwọn òfin kan tí ìjọba wa máa pa àwọn àṣẹ kan máa jáde látọ̀dọ̀ àwọn tó jẹ́ governors wa as at that time àwọn ti sìn there's limit to what they can do with the culture and the language. Let's give an example. Is it possible? I mean, if you're not going to is it possible for Ogun State tomorrow to declare that the whole of Ogun State, everybody will speak in Yoruba in every government institution? But ní official, no more English, Yoruba la máa sọ. And let's replicate that to all other states. Is it possible? Bàbá wa Ìṣọ̀kan Yorùbá ní they started that in Ìlọrin Àfọ̀njá already. Is that possible? Ẹ bá mi respond sí ètí mo bèrè yẹn. Sheikh Imam Nazir mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí n salamu alaikum sir. Mo fẹ́ wọ glasses mi kí lè máa rí comment díẹ̀díẹ̀. Waris ni Yoruba nationalist is an awakening, is our religion, is our duty. Yoruba nationalist is self-determination. Yoruba land liberation is our religious call and destiny. Mo ń bèrè ní Lagos State, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Ondo, Kogi, Kwara. Ìjọ possible kí gbogbo àwọn governors yẹn kó declare pé ní gbogbo anywhere tó bá ti jẹ́ government institution títí dé schools títí dé banks anywhere as long as tó bá ti ń ṣe within that section o lè sọ English but tó bá lọ sí bank Yorùbá ló gbọ́dọ̀ bẹ́ẹ̀ sọ tó bá lọ sí secretariat ṣé secretariat gbogbo yìí máa ń sábà pé àbí most of the time I hear secretariat a fẹ́ lọ sí secretariat a fẹ́ lọ sí ní gbogbo secretariat wọ́n gbọ́dọ̀ sọ English ní ilé ìjókòó amòfin tá à ń pè ní House of Assembly wọ́n gbọ́dọ̀ sọ English
èyí tá à ń pè pa fi gba country nìyẹn but èyí táwọn ṣe nísìn ni pé wọ́n á sọ English ní gbogbo ibi tí mo sọ yìí because abẹ́ Nàìjíríà la ṣe wà ìyá mi grandma comfort ni pé ìyẹn possible ìtàn kò ń ṣe Yorùbá nation táwọn sọ̀rọ̀ ẹ̀ kò ń ṣe torí Fúlàní nìkan là ń sọ̀rọ̀ ẹ̀ mo fẹ́ make sure pé even though pé irú àwa ti gbọ́ English díẹ̀díẹ̀ àdúpẹ́ fọlọ́run àmọ̀rọ́bà private school ni mo lọ láti primary school mo dẹ̀ lọ sí very good school Abẹ́òkúta grammar school mo lè kọ́ English dáadáa mo lè má lè sọ dáadáa but àdúpẹ́ pé a tún ti wá travel àti àdé ìnìmọ̀ but ṣé o mọ̀ pé àbí ṣé mọ̀ pé kí n put it like that èdè Yorùbá ọmọ forget am I no fit write kò ń ṣe pé mo fi ń dẹnu èmi ò lè kọ́ bí a ti bá máa kọ́ bí a sentence bí méjì ṣe mọ̀ pé that is a problem that has already affected my own generation maybe not everybody especially àwọn tó bá gbé ìlú àwọn lè gbọ́ èdè yẹn dáadáa wọ́n dẹ̀ lè kọ́ ẹ ṣe gan ni bàbá wa Sunday Ayina wọ́n ní Constant Star Club yes so your dad was the president Koiki Olóyè. Now the argument táwọn kan sọ ni pé kò ń ṣe dandan ni kò gbọ́ Yorùbá náà Koiki jẹ́ ká sì jọ wà ní Nàìjíríà but ká kọ̀ máa sọ Yorùbá yẹn láàrin ara wa in no time after years and years decline of Yorùbá máa wáyé. There will be a decline. Mo kí bàbá wa Táíwò Olówó decent. And you are talking about our target. There will be a decline. Ó máa decline. It's because fi ṣe mandated in all the states nílẹ̀ Yorùbá lẹ́nìí. Lóòótọ́ Yorùbá la fi ń communicate but èmi sọ pé let me give another example now. Mo ti láǹfààní àti lọ sí Turkey rí. Tó bá ti ń dé airport wọn tó bá land àwọn tó bá ti gbàgbẹ́ kọjá rí because it's a very good hub fún láti travel kọ́lọ́n jẹ́ kí ìwọ náà lè travel. Tó bá dé airport wọn because English is not their official language. Ẹ gbọ́ mi dáadáa. And next time I travel again, my document this particular section. Let me even put it from the flight. The moment about you want to fly to Turkey, I think that is even a very good example I should use. In your corner, I got credit in Yoruba in 1974. Ẹbí àtorí pé láti kékeré wọ́n ti kọ́ ẹ̀yin àti pé bóyá teacher ni mọ́mì yín àbí dáàdì yín àbí torí pé for irú àwa nísìnyí tí mo ti lọ sí private school ní private school wọ́n fi Yorùbá ṣe priority fún wa náà but mo rántí pé Gbénga ọ̀rẹ́ mi kọ́lọ́n fọ̀rùn kẹ nígbà tí màá fi dá Abẹ́òkúta grammar school ó máa ń wọ́ndà pé kí ló dé tí mo gbọ́ Yorùbá dáadáa mo ní ṣègbọ́n mo lù níwọ̀ ṣèbínú Abẹ́òkúta níwọ̀ wà ó ní yẹn mo ń ṣe private school níwọ̀ lọ ó ní no jẹ́ ń kọ́pì ẹ̀ gbé kíní wájà rẹ ká dọ́gbùn kan síra wọn wọ́n yọ mí lẹ́nu ẹ̀fà lójúmọ́kí ẹ̀ ṣàmàfi ń ṣẹ̀fẹ̀ ó ti kú nísìnyí kọ́lọ́n fọ̀rùn kẹ so ó gbọ́ dáadáa ó dẹ̀ lè kọ́ ó dẹ̀ lè fàmìlì lórí irú èmi nísìnyí èmi ò gbọ́ because tó bá jẹ́ pé public school ni mo lọ tí wọ́n dẹ̀ mandate Yorùbá fún wa this is danger tá à ń sọ là ń sọ yìí this is why we want Yorùbá nation to maintain the language tẹ́ bá dẹ̀ rí pé most importantly one people we are one set of indigenous people tí Elédùmarè náà dá Ọlọ́run tí a mọ̀ wẹ́dà ti Elédùmarè ni ti Jésù ló ń tẹ̀lé ni tànàbì ni ti atheist ni ò bá má tẹ̀gbà kankan gbọ́ but something definitely is creating the existence of human being because àtọ̀ ló ń dánmọ́ but a mọ̀ pé science ti ń try all kind of things today kódà mo rí Pope
ó ti accept pé ọkùnrin àtọkùnrin blessing wà níbẹ̀, obìnrin àtọbìnrin blessing wà níbẹ̀. Sultan of Sokoto ti kín, ó wà lórí Sahara Reporter, ó ní wọ́n gbọ́dọ̀ gbé yẹn dé ìlú òun because Sultan of Sokoto ló ní Nàìjíríà. Now, one culture, one language, mẹ́tẹ̀ẹ̀ta ìgangan ni the main reason tá a ṣe fẹ́ kúrò ní Nàìjíríà. Wọ́n lè máa fún wa ní fàbù pé Dàpọ̀ Abíọ́dún gómìnà ilẹ̀ Yorùbá, kò ń ṣe gómìnà ilẹ̀ Yorùbá, is a gómìnà fún Nàìjíríà because Dàpọ̀ Abíọ́dún ò lè pàṣẹ irú tí mo sọ yìí nísìn, but tó bá jẹ́ pé Dàpọ̀ Abíọ́dún wà lábẹ́ gọ́ọ̀mẹ̀ntì Yorùbá pẹ̀lú àwọn Sanwó-Olú, Ṣèyí Mákindé, kọ́lọ́n fàlàáfíà fún Akérédolú, àti gbogbo àwọn tó kù, àti Bob D àti ọ̀rẹ́ rẹ̀ ọjọ́ ń gbékùn káàkiri ni, ikùn bẹ̀m̀bẹ̀m. Bàbá yẹn ọ̀nkú Davido Adeleke, ikùn bẹ̀m̀bẹ̀m ni, but ìran Yorùbá náà máa ń tóbi, but ó ní láti maintain ikùn yẹn ti tóbi jù, tó bá dẹ̀ expect pé irú àwọn Bob D yẹn máa sọ̀rọ̀ Yorùbá nation, ibi tóun ti ń jẹun lọ́wọ́lọ́wọ́ nísìnyí yẹn, òun náà ti sacrifice nígbà àwọn Abíọ́lá, so kò ready láti ṣe wàhálà Yorùbá nation, is enjoying his life, ó dẹ̀ lọ́mọ. So irú àwa nísìn, àwa là ń lé wọn léré nísìn, gbogbo wa kẹ̀rẹ́, Ọlọ́run fún gbogbo alẹ́ ní gúngùn. Òun náà ṣe Yorùbá ní yunifásitì, ó gbọ́ Yorùbá dáadáa jù mí lọ, but at the end of the day, Bob D àtẹ̀mí àti wọn, history will judge every single one of us. I will just leave it like that. Èèyàn mi dáadáa ni wọ́n, mú mọ́ dáadáa. I have his private number, but I don't get in touch with him because àwọn tó yẹ kó máa educate wa, rather than that, ó ń sọ pé yẹn òun máa endorse Àtíkù, but ibi tí mo fi lò kọ́ nìyẹn. Now, in tí mo fẹ́ ká focus lálẹ́ òun ni pé ṣé ilẹ̀ Yorùbá ò beautiful? Yes, ó beautiful. Tó bá rí ọmọ Yorùbá tó jọ́bìnrin gẹ́gẹ́ bí ọkùnrin, tó bá mọ̀ pọ̀ ọmọ Yorùbá lélẹ̀, wàá mọ̀ látara ẹ̀, kódà tó bá tẹ̀ jẹ́ ọmọ Aṣá, ẹ̀ǹpá àwọn èdè kan wà tá a máa ń pè tó tẹ̀ jẹ́ ọmọ Aṣá ni, wàá mọ̀ pọ̀ ọmọ Yorùbá lélẹ̀, torí pé àwọn ẹ̀wà kan wà lára ẹ̀ tó indicate pọ̀ ọmọ Yorùbá nìyẹn. Kò mí pé ò lè fẹ́ ẹ̀yà mi o, ìyẹn àkọ́kọ́. Tó bá wá jẹ́ èyí tó gbọ́ Yorùbá, kódà kó má gbọ́ dáadáa, especially àwọn generation tá à ń bí abroad nísìn, àwọn generation ọmọ Yorùbá tá à ń bí abroad, àwọn ń like Nàìjíríà nítorí Davido àti Kid àti Burna Boy. Wọn ò tí ì mọ details pé Nàìjíríà yẹn is not our own because ọ̀pọ̀lọpọ̀ àwọn parents ní òtẹ̀ mọ bó ṣe fẹ́ gbalẹ̀ fún wọn, wọ́n ti sọ pé a ti convince àwọn. Mo ti bá ọmọ kan sọ̀rọ̀ bẹ́ẹ̀ rí, ó ní you guys have, uncle, you have confused me too much. Mo á sọ pé kó ṣe sùúrù, mo á bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún, mo á ní kó lọ wo The Journey of the African Colony, mo ní kó lọ wo Scramble for Africa, mo ní when you watch all these, because mo kí ẹ must be èèyàn ti gbowó ṣá, must be ẹ má yẹ kí tí sọ yẹn síta ọ̀yá mi Ìyábọ̀, ṣé ti confam tẹ́ ń sọ yẹn, ẹ má bínú mọ́ mi o, ẹ mọ̀ pé ṣọ́ọ̀ṣì tí olúkálukú ní, èmi ò ní ṣọ́ọ̀ṣì yẹn ní o, òun sọ̀rọ̀ Akérédolú, so ẹ jẹ́ kí n kọ́ra dé mọ́bẹ̀ yẹn, I don't think so, so kọ́lọ̀ fún àlàáfíà o. Èyí tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé the generation tó wà níta, we are confusing them. Oh no, kò sí nǹkan kan tó ṣe Akérédolú, is not, kò sí nǹkan kan tó ṣe, is fine. So yeah, I think I almost get to be very, it was almost like a slip of tongue. When you put down by sensing, because we so learn comment, but I quickly put myself back. So there's nothing wrong with it, and I'm being honest now. So mo tẹ na access is dey pé mo fẹ́ mọ̀ tó ṣe anyway, you pé on no sick column for lálàáfíà. So that's all we can say. What we are detailing tonight is that Yoruba territory is a beautiful place. There's nothing wrong if we have other culture that live with us. Look, Oribo
bá bọ̀ lálẹ́ yìí tó bá ní kó bẹ̀rẹ̀ sí identify wa lẹ́yẹ kọ̀ọ̀kan ọmọ oríṣiríṣi ẹ̀yà ìlú oríṣiríṣi especially tó bá ń jáde lọ́sàn-án àmà gbọ́ àbánáwọ̀nyányán olúkálùkù àmà sọ tiẹ̀. Mo fẹ́ kà sí orí Turkey flight kí n tó gbàgbé. Each time tí bá lo Turkish airline or any of their airline, the first thing they will always present is their language. Láti kọ́kọ́ fi bá wa sọ̀rọ̀ nínú flight. How many people confirm that? Ta ló ti lọ lórí Turkish airline rí? Èdè wọn ló máa kọ́kọ́ fi communicate. How many people can help me confirm this? Pé yes, Koiki tó sọ yẹn. Èmi ò sọ ti airline mi ò, èmi ò lówó lọ lórí airline mi. Turkish airline. Ìyàwó kan ti bá mi confirm ẹ̀, ìyá lálùbáríkà wọn ní yes. Now, ẹ jẹ́ ká béèrè pé kí ló dé tó kọ́kọ́ present èdè wọn fún wa? Tá bá ti wá ń sọ èdè yẹn, àwa tá a dẹ̀ gbọ́ èdè yẹn, ó mọ̀ pé kọ́ ló flight wọn ni. Àwa jókòó. But do you know what then happened? Moment tó bá ti ń parí language tí wọ́n yẹn, within seconds, it goes again into English. In tó sọ lédè wọn, wọ́n wá translate sí English. Mo wá ń béèrè pé ìyá mi kan náà tó tó pàmẹ́. Wọ́n ní Lufthansa náà, èmi ò drive Lufthansa rí. Èmi ò tí lówó Lufthansa bí a ti a bá lówó Yoruba nation dáadáa because tí lówó Yoruba nation la fi ń survive. Mo ní bẹ́ẹ̀ ni, ibi tí wọ́n bá ti ṣe ló ti ń jẹ. One, it is the same with other airlines. So everybody agree. Bàbá mi Adéwálé ní yes, it is true. Not only Turkish, but mọ́mọ́ lo Turkish airline mọ̀ pé almost other airlines náà máa ṣe the same thing. Mo kí bàbá Wahab, mo kí àmì lẹ́ǹkan sí Ìyábọ̀ Olóbó yẹn káàbọ̀ sórí ètò wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa darapọ̀. Ẹ máa pín torí pé platform mi has been shadow banned. That means that program ti bá ń ṣe òun fẹ́ yẹ kó travel fast. Wọ́n mọ̀ pé 500,000 followers nìkan lórí Facebook máa fọ́ gbogbo Nàìjíríà within 1 year. Tó bá yẹ pé Facebook release gbogbo videos ni kó máa lọ bó ṣe jẹ́ kó lọ ni. 1 year ni mo fún Nigerians. Gbogbo tí mò ń sọ, a máa bára wa jà lójoojúmọ́ but by fire by force ẹ máa gbọ́n tí mò ń sọ. Now, ǹjọ́ possible mo tó dá padà ní Nàìjíríà lénìí ní Southwest, ǹjọ́ possible kí wọ́n mandate pé kí gbogbo institution àtẹ̀ ní airline tiwa, but ǹjọ́ possible pé kí wọ́n ṣe kí ni only Lufthansa is not expensive or other. I try it. We have to travel my Lufthansa next time. Ǹjọ́ possible kí àwọn governors wa kó change narratives yẹn, kó make sure pé títí kan ilé-iṣẹ́ tó máa gbà ẹ́ tó jẹ́ foreign company wọ́n pọ̀ ní Axis Ogun State yẹn. We have a lot of foreign companies l'Ogun State. Ǹjẹ́ mọ̀ pé kò yẹ kó máa sọ English nínú company nìyí? Do you know that tó bá lọ gbé ní okay, let me put it this way. Tó bá wà ní Turkey, tó ń gbé ní Turkey, tó ń gbé ní Germany, tó ń gbé ní Belgium, in tó bá ti mú ẹ sọ pé ibẹ̀ ló ti fẹ́ school in any of this country, ó kọ́kọ́ gbọ́dọ̀ lọ kọ́ èdè. Ṣé everybody agree pẹ̀lú mi lórí yẹn? In tó bá ti mú, I'm not talking about England o, àbí UK, àbí America, àbí Canada, àwọn yẹn English speaking ni. But in tó bá, a lot of people tó ń lọ sí Cyprus, ẹ máa gbọ́, we are going to study in Cyprus, àwọn ọmọ Nigerians pọ̀ ní Turkey tó ń kàwé níbẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, wọ́n pọ̀ ní, I don't know whether they go to study in Saudi Arabia, but a mọ̀ pé nígbà tó ogun bẹ̀rẹ̀ ní Sudan, I realize pé àwọn ọmọ North ló pọ̀ jù ní Sudan. Bàbá mi Táíwò Olówó Decent, wọ́n ní yes, it happened to me in France. Kí ló ṣẹlẹ̀ sí yín? Ṣé kọ́kọ́ padà sí school ni? Kí ló dé tẹ́ ṣe padà sí school? Because ibẹ̀ ló decide pé àwọn fẹ́ gbé àbí àwọn fẹ́ kàwé. Now, do you know what is going to happen? If in the eventuality that the country dissolve, gbogbo ẹni tó bá fẹ́ wá gbé lọ́dọ̀ wa, ó fẹ́ wá ṣiṣẹ́ ni, ó fẹ́ wá kàwé ni, our language become expensive because ẹ máa lọ kọ́ èdè.
It's either you have learned it online through the application or through a proper classroom. And because technology is very good now, what we are doing now is also like what is going to happen. I can sell Yoruba language to anybody and say, ẹ wá kọ́ èdè Yorùbá. Ó ní ọ̀rẹ́ àbúrò mi kan, mo mọ orúkọ ẹ̀ mọ́ lórí Instagram ní sí ìbánikẹ́ lọ wò. Yorùbá ló máa ń kọ́ àwọn ọmọ kéékèèké nílùú yìí. You know, bí a ti ìyá mi máa ń rántí orúkọ ẹ̀. Èdè Yorùbá ló fi ń kọ́ àwọn ọmọ kéékèèké nílùú yìí. Kódà ó ti interview ẹ̀ lórí different media platform nílùú yìí. She's doing very well. That means pé going to any country that is not English speaking, àkọ́kọ́ lọ kọ́ èdè before we settled into that system. England or UK nìkan ló lè get away out of it. Ó bá máa gbọ́ ṣáúṣáú àìmọye àwọn tó gbọ́ English concept tó wà nílùú yìí. But you are likely to live here if you don't even understand English. English even on Russia. Moki Yawa Aderonke Moki Wenten Darakomoa. So what we are saying tonight is that why then are we not trying to defend and protect Yoruba Nimi? Because the present day Nigeria we are trying to save, which is another topic I put out. Why should we save Nigeria? Mombi Bubuanisi, Egbomi Shola, Ishokon Yorubani, only the same thing, not in Italy. Because nílé ìgbé ní àwọn ìlú yẹn tó bá lọ kọ́ èdè, and that also goes to those of you that are planning to travel. Ètò bá ti mú ẹ pé ìlú tó ń lọ, wọn láì gbé tèmi ṣe ń dry, I can see it better so fún mi yourself if you go reload the screen. So ẹ̀ẹ́dẹ̀ ní Koiki bó ní Vaseline ẹ̀ wà náà, gbogbo ìtẹ́ ló ti gbẹ báyìí. Ẹ̀ẹ́dẹ̀ tí mo iná fún mi lénìí. Èmi gan wò lórí screen pé Valo Òjó máa bẹ ẹ̀jà, ó dẹ̀ ní Koiki, ètè yẹn ohun kó ti jáde látàárọ̀, ó ti dry. TJ Baba ní, any country with language barrier, you have to go to learn a language. Now, if Yoruba becomes an independent nation of its own, any organization, any company, any country tó ń bọ̀ as an ambassador, ṣe mọ̀ pé ń tán máa rán wá, ó gbọ́dọ̀ bọ̀ Yorùbá. Do you know that? Ṣe mọ̀ pé presently right now, Mori Tinubu to welcome, I think 3 ambassadors níjẹta, if I'm right. I think either 3 or 4, I can't remember now. Ṣe mọ̀ pé wọn tó ń bọ̀ yẹn, I don't have to speak Yoruba because Nigeria is not a Yoruba country. Ìyẹn mo ṣe ń wonder táwọn yẹn náà ti gba country. It's just sometimes it just bubble my head. Tinubu welcome our ambassador wá sí Nigeria. Ẹ̀yin náà ti gba country. So ambassador olúwa wá sọ́dọ̀ tí yín. Do you know that is not funny? Tinubu ti recall gbogbo ambassador Nigeria rather tó wà níta as at October, gbogbo wọn ti padà. Mo tẹ̀ rí sister mi tó ń ṣe, mo lè dárúkọ Ebony. Gbogbo wa tí mo ṣe wà pẹ̀lú Nigeria kọ́ máa ń gbà mo jẹ́ ambassador wọn rí, á ti pè mí Koiki Media, we meet at the Nigeria. Nísìnyí wọ́n ń pè mí orúkọ wọn pè mí wọ́n ní something like I'm not in the Nigerian community. Mo rí tó lọ sí the Nigerian High Commission. But as at now, what we have there is an acting High Commissioner. We don't have a full High Commissioner because Tinubu ṣì ń select àwọn tó máa fi jẹ́ ambassador káàkiri gbogbo, representing Nigeria. But what I'm saying tonight is that whoever is coming to Nigeria today doesn't need to speak English. Doesn't need to speak Yoruba. Doesn't need to speak Igbo. Doesn't need to speak Hausa. Have you ever asked yourself why? Is that the same thing when they go to, okay, let's put it this way. The Nigerian ambassador to a country that doesn't speak in English, how do you think is going to fit in? That means when they are making the selection, which Tinubu will be hopefully giving us names of people that will be representing Nigeria as an ambassador,
they would have to understand, at least to an extent, the language of the country that they are going. Ṣé rántí pé nígbà tí wàhálà bẹ̀rẹ̀ ní Sudan, I want to see if people remember, how many Nigerians were you able to see that were living in Sudan? And who are those kind of Nigerians? Èèyàn mélòó ló rántí? Sudan, ogun ṣì wà ń bẹ̀, wọ́n ṣì ń jagun rẹpẹtẹ báyìí. Kò tí ì sí solution níbẹ̀ o. How many, okay, let me put it this way. What part of Nigeria ló pọ̀ ní Sudan tó lọ ń kàwé níbẹ̀? What part? How many people remember? Lecture room la wà náà, títí tí a bá béèrè question ẹ̀ náà bá wa answer. Nígbà tó ogun bẹ̀rẹ̀ ní Sudan, ogun tó bẹ̀rẹ̀ láìpẹ́ yìí, àwọn ẹ̀yàwó wà níbẹ̀ tó jẹ́ ọmọ Nàìjíríà. Let's see if the comment come in here. Okay, wọ́n ní kan ní China gan sef, ẹ̀gbọ́n mi Ọlásùnkàn mi ní the same thing ní China náà, ó máa lọ kọ́ èdè ni. Àwọn ẹ̀yàwó ló pọ̀ ní Sudan. Okay, wọ́n ti fún wa ní answer. The northerners. Why do you think that there was more northerners in Sudan studying at their university? Why? That's another question. Why do you think there were so many of them? TJ Babanoni, the northern part of Nigeria. The reason why is because Sudan speaks Arabic. The northern part of Nigeria speaks what? Even though they speak Hausa, but they are more of Arabic. So they feel comfortable to go to Sudan. And this is one reason why whoever wants to go to Nigeria today doesn't need to speak any language, because that entity called Nigeria doesn't have a language. What we have is the British Eshegoni Grammar Comfort Adeleye, and only the Northerners. Muki, Mr. Mike T Square, and the rest of you joining us on the TikTok. Ekabo Soreto. If you know Manka Krilen Konkomako or no TikTok, you know, Mubad or Mubad Lopot on Soju, Nissin Lenjametai. Then I man she, then to feel call, and to feel ya. But what again, show Badunja. Go. Mo rí fídíò kan tó ṣe tó ní kí gẹ́ kan bọ́ ìjáàbù kó bọ́ gbogbo náà, you know, ṣé pé àwọn wakọ̀ àwọn wáyàwó báyìí ìjọ làwọn obìnrin Yorùbá wá di bẹ́ẹ̀, you know, tó di pé wọ́n wọ́kọ̀ wọn ní kó bọ́ ìjáàbù bodies kan rẹ́rìn nígbà tí mo rí fídíò yẹn. Now let me push us now to one conversation, but for me few minutes if it did if it stretch leg me. So I'm gonna find something to play. Some of you might not listen to it, especially in Tawalori Koiki Media Facebook. Let's just find something to play on the platform here. The common Google phones me to logged in already. So the laptop not in my play. Then by the time I come back, we go straight into my place. In English is Dr. Ugo. I'm sure a lot of you remember her when she talked about British locking us together in this entity called Nigeria. Dr. Ugo. No, I need that because on other platforms on Igbo continue face. So let me do it this way. Then I'm on phone KG to charge you, so that way everybody will hear. I go continue. So let's put this on. You have to charge 100%. So that's good. So I'll play it from here. Hold on, put more post the video gonna post our video Roy. So we will talk about the British Empire. Why was that empire powerful? Yes, actually going to Mr. Ablis, I also put the Northerners. If the town or not, she lost Sudan is one thing. They feel comfortable in Sudan. It's like Nigeria going to study in Cairo as well. You know, I don't lost Cairo, no. But listen, our sisters it's a different kind of job. But now we have to one loss Raja, you know, with good money. So, but
ilé ayé ti change gan nísìnyí. Bí àṣà ìyá wa tí mo pàdé ní event lálẹ́ àná, wọ́n ní báwo ni British ṣe máa sọ fún wa pé after tàti bá wọn ṣiṣẹ́ ta sacrifice àwọn ni go back to your country. Kí ló ń jẹ́ go back to your country? Gbogbo àjọ nílùú yìí nísìnyí àjẹjẹ máa lò pẹ́ ni. Ìyá yẹn náà ti lò 40 years nílùú yìí. Sọ pé go back to your country. Country kọ́ nígbà tá a bá yín develop ẹ̀ tán. Gbogbo àjọ máa struggle náà ni. But wọ́n fi ṣe preservation tiwọn náà ni. It was a beautiful event. So until mo fẹ́ play ẹ̀ tí bá ti play ẹ̀ máa wá dìde so everybody ò ní miss anything. Ẹ make sure pé bá wa share program yẹn. Ẹ mọ̀ pé kí ìrọ̀rùn gé ìrọ̀rùn yẹ. So mo kàn ṣe ń ṣàlàyé fún àwọn èèyàn wa. Wọ́n làwọn tó ń fi pé ìrìn àjò yìí ó dà pé ó ti pẹ́ jù Koiki àríwá. Nàìjíríà fúnra rẹ̀ tí wọ́n put together àwọn British Empire, right? Interfaith break kúrò lára rẹ̀ is an everlasting, and our Yoruba politicians do not want that to happen. But the moment tá bá ti lè kúrò níbẹ̀ tá dissolve kúrò nínú ẹ̀, that will be the beginning of a new era. Ó máa dàbí ìgbà tí Soviet Union ní òpin ni. Yes, ọ̀pọ̀lọpọ̀ rò pé ó yẹ kó ṣẹlẹ̀ lánàá, ó yẹ kó ṣẹlẹ̀ níjẹta. Nígbà tá ti sọ pé kò ń ṣogun la fẹ́ fi gbà. Àfẹ́ gbà true mọ̀ fáwọn èèyàn ní Koiki gbẹnu sọ̀rọ̀ gbogbo ogun ló máa jẹ́. Èmi ò mọ̀ pa yẹn for now. Kò ń ṣogun la fẹ́ fi gbà. Àfẹ́ make sure pé I enlighten as many of our people, we talk about it, and eventually everybody will force the Yoruba politician to accept what we want. Ẹ̀gbọ́n mi Ọlásùnkànmí, mo ì tí ì rówó kéèkì yẹn o. Ẹ̀yin dẹ̀ lọ́dọ̀ fi kéèkì wọn wá ní ìjọ ẹ káàbọ̀ sórí ètò ẹ̀ka alẹ́ my brother, how you doing? So mo fẹ́ lọ play nǹkan kan kí n lè dìde ni, because I don't want to leave us, just hanging tí máa fi lọ sókè tí máa fi padà. So tí mo dẹ̀ ẹ̀ mọ̀ pé mo dẹ̀ máa ń tweet gan. So I've tweeted a lot of things today. So tí mo dẹ̀ wọ́n ẹ̀ mú padà lọ sẹ́yìn, and I think it was before the Star Radio láàárọ̀ yìí ni mo bẹ̀rẹ̀ sí post ẹ̀. Àwọn tó jí gbé àwọn 14 ni bí ṣe gbọ́, wọ́n ní wọ́n need 30 million fún yàn kankan. That's about 140 million. Ó yẹ kí Tinubu lè kówó yẹn sílẹ̀ náà. Ibi Tinubu lówó nígbà tá à ń sọ fún wọn pé Nàìjíríà ò ṣiṣẹ́. Náà wọ́n ti jí gbé nísìn. Dr. Ugu ni ojú ẹ̀ lélẹ̀, so ẹ̀ nílé ìrojú ẹ̀ kọ́ máa gbọ́ voice ẹnìkan. Ẹja gbọ́ nǹkan tó sọ ní bíbá. Ẹja increase volume. From the country that the British Empire had imposed on us, which was this country of Nigeria, where they kind of took a bunch of independent nations who don't have anything to do with each other, don't even speak each other's language, don't relate. Many of them were even enemies and warring at the time, smushed them all together and drew these arbitrary lines around them and called them countries and named those countries. Right. And then said, now y'all get along and do a country for us, be a union for us. And then go through, contentious, bloody independence processes that never really yield any real independence. You're still part of a commonwealth afterwards. True. And you have the eternal meddling in your affairs and the eternal extraction of your resources and the eternal fomenting of divisiveness and infighting in order to be able to control you. This is what an oppressor does. These are tactics and strategies of dominance. Right. We were subjected to that as a larger unit of Nigeria. And then when the Igbo people said, we want our own thing, let's go and do that. Well, it so happened to be that the territory that this new country of Biafra was going to be in included very, very rich oil reserves. And the British were not going to let go of that. Wow. And the people that they had put in power, that their Nigerian governments weren't going to do that either, because they needed it for the Nigerian project. Right. And Britain needed it for its own interests and uses. So Great Britain got directly involved in this civil war and in the war for independence, and decided that they would do everything to make sure that Biafra did not go. Wow. And this everything meant directly funding
genocide of the people of Biafra. They wanted to be separate from the country that the British Empire had imposed on us, which was this country of Nigeria, where they kind of took a bunch of independent nations who don't have anything to do with each other, don't even speak each other's language, don't relate. Many of them were even enemies and warring at the time, smushed them all together and drew these arbitrary lines around them and called them countries and named those countries. Right. And it said, now y'all get along and do a country for us and be a union for us. And then go through, contentious, bloody independence processes that never really yield any real independence. You're still part of a commonwealth afterwards. True. And you have the eternal meddling in your affairs and the eternal extraction of your resources and the eternal fomenting of divisiveness and infighting in order to be able to control you. This is what an oppressor does, a colonizer does. These are tactics and strategies of dominance. Right. We were subjected to that as a larger unit of Nigeria. And then when the Igbo people said, we want our own thing. Okay. Let's go and do that. Well, it so happened to be that the territory that this new country of Biafra was going to be in included very, very rich oil reserves. And the British were not going to let go of that. Now, you've listened to Dr. Ugu. Her name is Dr. Ugu. She's based in America. One thing we've got to remember is that oppressors, nobody wants us to be free, okay? Nobody, I want to be charging this phone that is coming to 39%. So I'm going to my charge enough. I want to get this one charged. So nobody wants us to be free, okay? So the world that we're gonna be. So these reasons that some of you say, Koiki, we are cutting by Yoruba nation now. Oríṣiríṣi èdè wà lẹ́nu ẹ̀yin tẹ́ wà nílé. Ẹ kàn mú wa ní mugun. Ẹ wá mú wa ní mugun. Ẹ fipò máa easy. Èmi mọ̀ pé kò ní come easy. Tó bá jẹ́ kó fẹ́ come easy ni. Ṣèbí káwa tó bẹ̀rẹ̀ Yorùbá nation ní Ṣòwòrẹ́ tí ń pariwo revolution. Ṣé dá ló? Mo ń bí gbogbo wa ni o. Ṣé mi gan dá ló? Nígbà tó ń pariwo revolution. Ọ̀sán kan orúkọ kọ́ lọ́wọ́ nú hòtẹ́ẹ̀lì tó lọ gbé Ṣòwòrẹ́ abẹ́ ti gbàgbé. Ó sì wà l'Ábùjá títí di wákàtí kọ́lọ́n bá wà pẹ̀lú ẹ̀. Èèyàn dáadáa, èèyàn ti Koiki Media. At least nígbà tó wá London, we spend time together, move around with him because we believe in him. Kódà mo wà nínú gbà tí ó fẹ́ ṣe kinní kan convention wọn. Owó mi mo fi lọ sí Nàìjíríà, kò ní pé mo gbọ́ lọ́wọ́ Ṣòwòrẹ́. But we just believe in him. And many people still believe in him. So ẹ̀yin tẹ́ ẹ gbà fún Ṣòwòrẹ́ nígbà tó ń pariwo revolution now. Púpọ̀ nù yín gan sọ pé kí Ṣòwòrẹ́ lọ start as a councillor, kó lọ start as a senator, kó lè start as a this, as a that. Not that, he cannot go and start there. But kí ló dé tẹ̀sí pé fún opportunity. Ṣé ẹ mọ̀ pé Ṣòwòrẹ́ ju Rishi Sunak lọ? Rishi Sunak, ìyẹn Prime Minister wa ní UK. Let's go into it. The British Empire. Ẹgbọ́n tí Dr. Ugu tó ń dárúkọ the British Empire. Ìṣọ̀kan Yorùbá ní there was no genocide in Nigeria. There was no genocide in Nigeria civil war. I don't understand what you mean by that. Kí ló ń pè ní British Empire? Because ọmọ Yorùbá mi ó dàbí pé àwa là á assume pé mọ̀ but ẹ mọ̀ rárá. Kí ló tó bá bí wọ́n nísìn pé kí ni British Empire? Ọkọ̀ gbọ́ pé British ló colonize wa but kí ni empire yẹn gangan?
in empire? Or what colony was British? Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ Wikipedia. The British Empire. Empire tó lágbára gan ni. Kó tó di pé it started going down slowly. 17 minutes past 1. Hopefully, I'll see how my body reacts. But by 2, ó yẹ kí mi ti máa feel pé ó yẹ kí n ti lọ wọ bed. Kí gbogbo body system yẹn lè ṣiṣẹ́ kílẹ̀ tó mọ́. Let's go into it. The British Empire comprised the dominions. Now, one good thing about Wikipedia is that tó bá ń kà lọ, ó máa highlight àwọn kankan so tó lè sáré wo kí ló wà lábẹ́. So the British Empire comprised the dominion. Dominion yẹn ó ní kankan lábẹ́. So the meaning of dominion is a dominion was any of the several self-governing nations of the British Empire. With the evolution of the British Empire into the Commonwealth of Nations, tí Nigeria nínú ẹ̀, the fake Commonwealth. Because fake ni, because tó bá ń ṣe fake ni, kí láǹfààní Commonwealth fún wọ àtèmi, fẹ́yìn àtàwọn ará ilé. Kódà Councillor Sonny Lambert, wọ́n sì sọ nínú recordings máa post it later tí mo bá wọn ṣe ní alẹ́. But what is the purpose of the Commonwealth? Yes, àwọn kan láǹfààní àti jẹ Commonwealth yẹn in the 80s when they come to UK. Wọ́n kọ́ bèrè pa many days wọ́n dẹ̀ lò fún ẹ̀wà wọlé. What is the reason for why we have Commonwealth today? Ó favour àwọn politicians tó jẹ́ the stooge for the British Empire. So why some of you are saying that àti gba independent leadership problem ni Koiki, it is not leadership problem. It is still the empire that is controlling the stooge to down politicians in. Tó bá wá gbé ẹsẹ̀ tó yẹ kí ẹsẹ̀ tí kò yẹ kó gbé, they deal with them. So wá fún yín impression pé ṣe rántí mo kàn fi yẹ kí n ṣàlàyé fún yín. Ṣe rántí pé during the EndSARS, èmi náà tún sáré wò pé àwọn àbí British ti support gbogbo wọn ni. Kí ló ṣẹlẹ̀? Ọkọ̀ sójà jáde, wọ́n dàbọ̀ bolẹ̀ pàpàpàpàpàpà. Ẹni bẹ́sọ̀mi, ẹni ya lùgbẹ́, ẹni tó lè sájáde, DJ Switch sájáde. Àwọn kan tẹ̀ tó sọ pé ìyẹn kankan kú. Mo ní I remember the day somebody called me that day. Koiki, ó ti ṣẹlẹ̀ blah blah blah. Everybody started signing petition. Nígbà tó ti bẹ̀rẹ̀ sí sign petition ni mo wá wò lọ́kàn mi pé ẹ rántí petition pé kó reach. I think it went over 100 and something thousand. Nígbà tó yẹ wá sọ̀rọ̀ ní Parliament ní House Westminster rather, Parliament náà ni. You remember? Yeah, one or two things came out. Ẹgbẹ́ alágbọ́ pé Gowon kó half of Central Bank ní London. Ṣẹ́rí game táwọn òyìnbó yẹn play pẹ̀lú wa, mind game náà ni. Màá dẹ̀ ṣàlàyé bí mi ṣe ní understanding ẹ̀. Tí Nigerians bá ti react, and sometimes we react in a way that ọmọ Britain àmà wò lọ́kàn ara wọn pé reaction ti pọ̀ jù. Ṣé wọn pé literally after that EndSARS, from the source that I got, wọ́n ní kó relax visa ní Nigeria. That's number one. Number two, we find out that the British government was also supporting directly or indirectly the same EndSARS. Don't panic. How many people remember that? So the EndSARS petition gave us a details that British taxpayers wọ́n fi fund the EndSARS tó ń pamọ́ Nàìjíríà. Wọ́n pé kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Kí ni mo fẹ́ fà bẹ́ẹ̀ ni pé the British system
gives us this impression that, and I believe it's still more in Nigeria. Think of about this. They want to make sure that they come out and talk and do that. Let's talk about the election. And we are warning anybody that read the election that shaking it. Dáwà tẹ mọ̀ tẹ́lẹ̀ tó bá yẹ pé tẹ́lẹ̀ lọ́ba tẹ̀ ń sọ èèyàn lè máa sọ pé nísìn tó bá sọ̀rọ̀ ẹ máa mú wa ní múgùn. Ẹni tó wà nílé ò tí gbà pé wọ́n mú yín ní múgùn ni. Àwa gan lè ń rò pàwọ́ là ń mú yín ní múgùn. Because what has been the result after the EndSARS? More people have been affected. More people are still being held. Ẹni sọ̀rọ̀ èèyàn kan ní àbúrò àwọn méjì kan wà ní captive. Ẹ̀yẹ́ wọn glasses mi dáadáa. Ẹ bá ń tún kíní ẹ̀kọ́. Wọ́n ní Nigeria. Two of my brother is ṣé ilẹ̀ sọ àbẹ́fẹ́ ẹni sọ̀rọ̀ ṣé brother yìí wà lára àwọn olórin tó jí gbé. Mr. Lágbáyíjà ṣáwọn tọ́ṣẹ̀ jí ní Kogi ẹ ṣáà sọ pé Kogi kí lè mọ̀. Okay, and try. No, Emma type more. And no, Emma motivate Emma type the band drive. So èèyàn méjì tẹ́yìn mọ̀ wà lára wọn. Kí la máa sọ sí yẹn báyìí nísìn. Àṣẹ. Adẹ̀ ní sójà. Iṣẹ́ ò ní sójà bá máa ṣe nísìn. Your brother. Ẹ̀wọ̀n kò wọ́n la máa ní brother. Ṣé ẹ má ẹ̀ ń drive mo fẹ́ kẹ́ máa. So mo ti accept pé brother. Mo fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé ìyá àtọmọ bàbá àti bàbá. Johnson and Sunday. So ẹ̀yin ní èèyàn méjì tó wà nù kóló àwọn terrorist báyìí ìjọba ò lè ṣe kankan a lè sọ pé a ní government. Má ṣe o. Kí la máa ṣe kí la fi ṣe sọ̀rọ̀ tó wà lẹ́bàá yìí nísìnyí omi. Ṣé mọ̀ pé Nigerian soldier ìyá mi àdùkẹ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mọ̀ pé tí brother wa kidnap ẹ̀ báyìí nísìnyí ẹ̀wọ̀n kébì náà gbọ́dọ̀ sọ̀rọ̀ sọ báyìí nísìnyí ẹ̀wọ̀n pé wọ́n sọ̀rọ̀ yẹn nísìnyí ẹ̀wọ̀n pé mo ti bínú láàárọ̀ yìí nísìnyí tí mo ti sọ̀rọ̀ tèmi but now ó ti affect ẹni táwa náà mọ̀ nísìnyí ó ṣe kò ṣe ẹni wà lára àwọn tó ń gbọ́ program Koiki Media I'm sure pé mo ti lórúkọ yẹn rí and this is why we are saying that bí nǹkan bá ṣẹlẹ̀ ó lè kan ẹni tó máa kànyàn òun lọ̀rọ̀ Nàìjíríà but mo sì fẹ́ wá síbẹ̀ yẹn later mo fẹ́ mẹ́nu kúrò lọ́dọ̀ the British tí mo sọ lọ àbíkọ́ mo fẹ́ rí nǹkan kan mú jáde bẹ́ẹ̀ ṣe rí gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí kò yàtọ̀ sí gọ́ọ̀mẹ̀ntì tìjọ́ náà lọ́hùn gọ́ọ̀mẹ̀ntì tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn ti UK kò sí yàtọ̀ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì tìjọ́ tí empire wọn ṣì ń ṣiṣẹ́ nílẹ̀ wa lọ́hùn but ojú ti ká wọn mọ́ nísìn kí ni mo sọ fún yín ojú ti ká wọn mọ́ ojú tó ká wọn mọ́ yẹn òun nírú àwa tá wà láàárín wọn tá ń sùn tájọ ń gbé tájọ ń jí. I will give you an example. Ẹ mọ̀ kí mo mú kúrò lẹ́gbẹ̀ẹ́ mi ẹ mọ̀ kí mo ti ṣe program ẹ̀ òun lè lè nísìn Metropolitan Police ọlọ́pàá lóyè mo béèrè information àwọn fún mi ṣé ìwọ lè béèrè information lọ́wọ́ the same ọlọ́pàá Nàìjíríà kọ́dẹ̀ fún ẹni information yẹn but Britain ò ní sọ fún ẹ pé in tí wọ́n láǹfààní àti ìgbà níbí àwọn tó wà nílé náà ó yẹ kó láǹfààní àwọn ọ̀sán yẹn fẹ̀yìn ibi tá ti ní clash pẹ̀lú àwọn nìyẹn àwa tá ti gbọ́n nìyẹn o ẹ̀yin tẹ́ wà ń lé mo sọ́rí kò ṣe pé mo ní ẹ̀gbọ́n o but ẹ̀yin àwọn gangan ló mú yín ní mógùn ọ̀rọ̀ ọlọ́pọlọ ni mò ń sọ níbí báyìí ọ̀rọ̀ tí mo gbọ́dọ̀ sọ tí ó jẹ́ kó ẹ mọ̀ mo ń try láti sọ Yorùbá yẹn kó lè yé yín dáadáa àwa lẹ́yìn wá rò pé àwa làwa ń gbé yín ní mógùn àwọn tó ń gbé yín ní mógùn òun ni nísìnyí tí wọ́n mú kékeré máa dùn wọ́n forí ẹ̀ fagbọn àwọn ọmọ Nàìjíríà ni yes this is the way
kí ló dé tí yóò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà kí a forí Buhari ká fi fàgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí? Kí ló dé tó lè ṣẹlẹ̀? It's because èmi lè wọ military outfit mi nílùú yìí, ẹ̀jẹ̀ ń dẹmọ́ ilé tí mo wọ̀ ẹ́, èmi lè wọ military outfit mi nílùú tèmi gbé. Britain dẹ̀ ló colonize wa. Kí ló dé tí wọ́n sọ fún ìjọba Nàìjíríà pé ẹ máa jẹ́ káwọn ọmọ Nàìjíríà náà wọ military outfit? Kò mí nìkan kan wọ́n ń gbé yín ní mógùn. Kò tí yẹ ní sùúrù máa gbé débẹ̀. Ṣoríjọ́ tí wọn náà bá wá láǹfààní láti lè fẹ̀gbẹ́ kúrò lára Nàìjíríà tó kọ rárá wọ Benin, tó wá láǹfààní àti wọ Ghana, tọ́lọ̀ wá bẹ́ẹ̀ ṣe tó bá lọ wọ European country kan, má tẹ̀ wá sí UK, ìwọ lọ wọ European country kan, wàá wá rí pé dignity tí wọ́n ti strip kúrò lára ẹ̀. Èwo lè tẹ fún mi glasses, ó dà pé yẹn máa ń wọ́n dé àbí ẹ ṣe gan ni ìyá mi, àbí kẹ́ ní kí n wọ glasses tèmi padà ni. Thanks so much for the gift. TikTok oríṣiríṣi ló wà, but ó dà pé kan wà tí máa gun nìyẹn, wọ́n níyẹn money gun, ó dà pé owó yẹn pọ̀ díẹ̀ àbí ọlá fún a máa bo gbogbo aláṣẹrí. Mọ̀ pé ìnáwó pọ̀ rẹpẹtẹ, Christmas ti wọlé dé, gbogbo èèyàn ló ti send owó sílé, owó dẹ̀ ti há báyìí, ọ̀rọ̀ owó gbàjáde lórí ATM. Ẹ padà wá, ẹ má ti jẹ́ ká kúrò lórí ibi tá a dúró lé lórí. Ọlá bá fún yín ní ẹ̀mí sùúrù brother mi tí wọ́n náà kidnap àbúrò wọn méjì lára àwọn tí wọ́n jí ní Kogi State, tó kidnap náà tó jí. Ẹ ṣe gan ni bàbá mi ìṣọ̀kan ní petition ni àwọn tí EndSARS yẹn wọ́n fi gbé ní mógùn ni. What has been the end result? Mo ti mú ni kúrò níbẹ̀ yẹn. Ṣe rí ìlú yìí, ṣekúṣẹyẹ ni wọ́n. Ẹ̀gbọ́n mi ti wá bínú, ṣé ibi tẹ́tí drive náà rẹ̀ tún yọ money gun pé Koiki má tó ti dárúkọ money gun, kí ló dé? Àwọn tó lówó wà lórí TikTok wọ́n máa fi wá pa, kò ní tán níbẹ̀. Ọlọ́run fi lọ́kàn balẹ̀, á fi gbọ́ ọlọ́kàn balẹ̀. What the British Empire did in the ìyá mi Àdùkẹ́ náà wá ti wá bínú, kí ló ẹ wá spray lálẹ́, ẹ má jẹ́ kí n lose concentration nù, ẹ má ti náwó wọn, ẹ já ṣe program, torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ níbí báyìí mo fẹ́ ká rí nǹkan dìmú níbẹ̀ ni. The British system, mo ń try láti wo pé ṣé kìí ṣe máa lọ pé British Empire, because àwọn kan fẹ́ máa lo empire mọ́, àwọn kan ṣe bí ìgbà tẹ́ pé ṣàkó Britain ṣe bí ìgbà tẹ́ pé gbogbo tó ṣẹlẹ̀ nígbà yẹn wọ́n fẹ́ lè sọ pé kò ṣẹlẹ̀ rí. Ẹ mọ reason tí mo ṣe ń feel like this again, event tí mo lọ alẹ́ àná yẹn, àwọn tó kó wá ní 1940 wá sí ìlú yìí during the Windrush, ṣe mọ̀ pé àwọn ọmọ wọn míì títí dé ní wọ́n fún wọn ní British passport. Ṣe mọ̀ pé lómi lè wà nílùú kó má travel for 30 years, ó dẹ̀ lè ní N9 kó máa ṣiṣẹ́, bọ̀ bóyá ọjọ́ kan wá lọ ní kó lọ mú passport ẹ wá ní passport kẹ̀. Many people got caught up. These were the same set of people that did almost everything tèmi náà enjoy nílùú ilé mi, but àwọn great grandchildren wọn, they are not recognized in the system. Ìyẹn ló ṣe jàjà Windrush. The same thing táwa náà fight. So what they are doing is that wọ́n gbé gbogbo anímógún. Níbẹ̀ yẹn ìyá wa kan wà níbẹ̀, Yorùbá ni wọ́n kí mi dáadáa, MB ni wọ́n rán program mi. Wọ́n nígbà tí àwa bá wọn ṣe wàhálà tán, a set of system yìí tán, mọ́mí wa kan wà ní federal population yẹn, àwọn ọmọ Yorùbá ń ṣe top job nílùú yìí. And what people tell countries confide in us sometimes, especially because they trust me and they don't expect me to say it online. Sensitive jobs. Mọ́mí àwọn ní àwọn táwọn ti gbé nílùú yìí fún 40 years. Àwọn ní káwọn páàkì ẹrù àwọn káwọn máa lọ, níbo làwọn lọ, àjọ nílùú yìí ni. What many Nigerians do not understand, mo fẹ́ sọ English, mo fẹ́ sọ Yorùbá, ó kò lè má dà bí ó ṣe ẹ máa gbà bẹ́ẹ̀ ni. Britain gangan ló ń gbé gbogbo anímógún, because
nígbà election Katrina baby ó ń sọ fún Nigerians pé PVC yẹn náà lẹ máa fi dìbò mo wá ń bẹ̀ yín nísìnyí pé ṣé PVC yẹn lẹ fi dìbò irọ́ ló wà ń bẹ̀ wọ́n ọ̀dẹ̀ sọ fún yín pé àwọn làwọn kọ́kọ́ rig election rí ní 1959 tí wọ́n ò jẹ́ kí bàbá Awólọ́wọ̀ wọlé. Don't expect BBC Yoruba kó máa ṣàlàyé báyìí ẹ jẹ́ ká padà sórí ìtànkà lọ. Mo fi dúró lórí aṣèwà lórí Dominion no mo ní kó open ẹ̀. The British Empire comprised dominions DOMINIONS was any of the severe self-governed nations of the British Empire. Nation ni wá ẹgbọ́n tí Dr. Ugu sọ níbẹ̀ yẹn lẹ́ẹ̀kan but what the British did was wọ́n gbé gbogbo anímúgùn mo kí bàbá testimony Ògúntọ́nà mo kí jayajaya mo mọ̀ bí ó wà lórí program wọ́n gbé wa ní mugun báwo lọ ṣe gbé wa ní mugun mo kí Ìdòwú Michael wọ́n fi wá sí impression pé àwọn ti jáwọ́ kúrò lọ́rọ̀ wa which an average Nigerian is saying to me now pé Koiki we have independence gbogbo ìtẹ̀yìn sọ yìí ẹ kàn ń fà wá sẹ́yìn ni is because that is the idea táwọn gbé sí yín lórí débi pé fìlà tèmi dé nísìn it means nothing in this country. Kí ló dé tí the same empire tó rule wa for years kí ló dé tí wọ́n mandate pé fìlà yìí náà gbọ́dọ̀ jẹ́ problem ní Nigeria because it's just an ordinary cap because wọ́n ti gbé yín ní mugun. Let's go further. The British Empire comprises the Dominion and the colonies. Kí là ń pè ní colonies? The crown colony or the royal colony ó ní orí adé àwọn náà ní ẹṣin méjì wọ́n wá gbé orí adé lé lórí. By January we will have our full system working and I will be able to start showing us things from the background lágbára Ọlọ́run. By January everything will be resolved, at least God's willing. Was a colony administered by the crown within the English and it was later becoming the British Empire. Ẹni tó báyìí tí wo the journey of the African colony by kíní kan ṣàṣọrẹ the journey of the African colony mo bẹ̀yìn torí Elédùmarè ẹ lọ wá bẹ ṣe máa wò tó bá jẹ́ kó máa ní kíyàn kan yẹ ní Netflix àbò máa lọ download it I don't know where you're going to do that ẹ lọ wo the journey of the African colony. It is narrated and produced by Shashore. The series overviews the history of colonialization, the slave trade, and the fake independence in Nigeria. The journey of the African colony, also called the making. Ẹgbọ́rọ̀ yẹn. Tí yàn bá fi ṣe bread, kí ni yàn máa ṣe? Wàá kọ́kọ́ ní flour, wàá lọ ra Dangote flour, wàá ra Dangote sugar, wàá ra iyọ̀, wàá ra yeast, at least mo mọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Wàá pò. Because mo ti ṣiṣẹ́ nílé bread rí. Kò ṣiṣẹ́ tí mo ṣe sí nílùú yìí. Mo ti ṣiṣẹ́ ní bakery rí. Mo kọ̀ pẹ́ níbẹ̀ ni. Nígbà tó fẹ́ lo ẹ̀mí mi bọ̀. Not really ẹ̀mí mi bọ̀, but I didn't just feel it. Wọ́n wà ní side ibi shepherd's bush yẹn. Máa jí lọ láàárọ̀ ni. Iṣẹ́ ń bẹ nílùú yìí. In tó dẹ̀ ń jẹ́ kílé ayé dùn náà nìyẹn ní London. Mo sì máa dẹ̀ ní iṣẹ́ lóògùn iṣẹ́. Ẹni tó bá ṣiṣẹ́ kí ló máa ṣẹlẹ̀? Ẹ máa jalè ni. Ìyẹn lẹ ṣe ń ṣe ritual, lẹ ṣe ń ṣe ìyàwó. Púpọ̀ ní fẹ́ ṣiṣẹ́. Tó bá jẹ́ pé iléeṣẹ́ búrẹ́dì pọ̀ káàkiri náà tẹ̀tí ń rí iṣẹ́ búrẹ́dì ṣe. Gbogbo Thomas ní mọ̀tàn bí wọ́n ṣe ń ṣe àwọn bakery ẹ̀ wọ́n ti collapse. Anyway, the making of Nigeria. Ẹ jẹ́ ká lọ wo meaning making yẹn. Making. Kí ló dé tó sọ̀rọ̀ síta? Yàtọ̀ rí kíní tí mo lò yìí. Anyway, mo fẹ́ kó sọ̀rọ̀ síta mọ́. Making. Kò mú connect
Rhoda mic mi ni mo dẹ̀ ní láti connect ẹ̀ padà because because àwọn ìtàgàràwú oní àbúrò mi kan bẹ́ẹ̀ ni ìyá mi Àdùkẹ́, thank God for technology and modernization that exposed them. Britain tẹ́ ń wò yìí ìlú yìí Olódùmarè ló máa dájọ́ wọn. Kí ni mo Jésù Kristi ló máa dájọ́ wọn. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló máa dájọ́ wọn. Bó káwọn tó dájọ́ wọn èmi àti wọn àtẹ̀yìn a máa dájọ́ wọn by making sure pé a expose gbogbo wàhálà tó dá sílẹ̀ lórí ìran tèmi àti tiwọn. Ṣòwárí wọ́n tó ní òfẹ́ Nàìjíríà èmi ò ní kó má ní òfẹ́ Nàìjíríà o but ṣó mọ̀ pé making yẹn òun la fi ṣe àlàyé ẹ̀ nísìn. Kí ló ń pè ní making jẹ́ ń spell ẹ̀ fún ẹ MAKING nílùú ìyá sọ pé Mike Alpha Kilo India November Golf ó ti yá àwọn tó ń gbé ní UK àti America àti Canada. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà bẹ́ẹ̀ náà lè understand ìgbà tẹ́mi wà lé mo understand ẹ̀ má parọ́ o tí mo sì mi bá pè bẹ́ẹ̀ má kọ gbogbo ẹ̀ lẹ́mìí o. Without our own solid independence mo sọ̀rọ̀ gan àti tẹ̀síwájú nílẹ̀ Yorùbá tí mo sọ pé beautiful yẹn ó máa pẹ́ díẹ̀ because ẹ̀jẹ̀ ń yọ fìlà sójà yìí láti mọ̀ sí Nàìjíríà because why? Because wọ́n ti bá yẹ jẹ́. They've ruined us but Yoruba people are still falling in love because ẹ̀yin rò pé Britain ti yọ ọ̀sẹ̀ kúrò lára Nàìjíríà but for the fact to date wọ́n ti yọ ọ̀sẹ̀ kúrò. Ọbásanjọ́ tẹ̀ ń rí yẹn Ọlọ́run máa ṣèdájọ́ bàbá rẹ̀. Eléyìí ń ṣe pé intelligent tó dọ́dọ̀ tèmi nígbà tá a bẹ̀rẹ̀ movement yìí. Ẹ mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn la bá sọ̀rọ̀ nígbà tá a bẹ̀rẹ̀ láwọn tó wà nílùú yìí tó ní àwọn access àwọn òbí kankan. Bàbá Ọbásanjọ́ yẹn ó ti taṣé gé ilẹ̀ yìí ó ti taṣé gé Nàìjíríà dànù. Ọbásanjọ́ tẹ̀ ń rí yẹn. Ọbásanjọ́ have sold so much out of our Ọbásanjọ́ tẹ̀ ń rí yẹn bàbá tẹ̀ ń rí yẹn. Ọlọ́run ló máa ṣèdájọ́ bàbá yẹn kò sọ ní ìyàwó kan tó pè mí gbé àwọn confirmation kan fún mi nígbà yẹn bọ̀ kò ń ṣe ta lè sọ síta àwọn kan wá kò tí bá sọ ẹ máa wọ́n náà pé Koiki ló dẹ̀ fi tá bá sọ wọ́n ìlú yìí ẹ mọ̀ àwọn kan swear allegiance nílùú yìí tẹ́bí bá wá fi ṣe program tí mo sọ tó Básanjọ́ gbọ́ program yẹn ó máa dọ́dọ̀ Básanjọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ within 3-4 minutes wàá pọ́n ẹ̀ pé ọ̀rọ̀ tó sọ níbẹ̀ yẹn lórí platform yẹn kódà tí bá sọ gan ní Yorùbá okay let me put it this way ṣé mo kó gbogbo táwọn sọ níbí báyìí yẹn kó super computer own translated fún wọn ní MI5 how many people knows that bí ṣe ń sọ̀rọ̀ báyìí nísìnyí every word tó ń jáde lẹ́nu mi ó ń lọ through technology kan pẹ̀lú let me just say security network ìlú yìí. How many people knows what I'm talking about? They are not afraid because they are working together with the Nigerian cabal. Despite all that is happening, the ambassadors still remain in Nigeria. Kò lè kúrò ńbẹ̀. Ẹ̀wọ̀n kí gbogbo bíi máa ní a máa jà máa ṣe kíní kan yẹn. Ṣé àwọn kó gbogbo kíní yẹn ó ń lọ through security system wọn nílùú yìí. But ìyàtọ̀ kan ní pé because we're not talking about terrorists here. So they've monitored the platform, they've seen it, and probably maybe they can just put the name there to say, okay, eléyìí ṣe threat púpọ̀. Àwọn táwọn wá àwọn tó fẹ́ gbàdúrà ìjẹ́ là ń wá because in tèmi sọ ní the other side ni even though wọ́n mọ̀ pé tá à ń sọ it will pull a lot of things that will affect this country one way or the other, and I'm not joking. Wọ́n mọ̀. Ọlọ́pọlọ ló lè understand tí mò ń sọ ìwọ máa sọ pé máa yín mú pé dey play tí Yorùbá bá dúró a lot of things will be affected in this country. Ìtagbédá ni yóò ń ṣeré sẹ̀ òun nìyẹn kan náà ti gba country lẹ́wọ̀lẹ́gbà
every èmi ọmọ tẹlomi èmi fún ara mi níbí báyìí, and I know that for every word I say out on my podcast in the last 3 years, it's, you know, let's leave it that way. Let's go back to the making. Mo kẹ́rin ti Tagarawo, brother mi kan ní Mr. Koiki, tẹ́ bá ń ṣe program yẹn tó bá débì kan á dà mí pé mo gbọ́ yín mọ́, bọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹni tó ní ó dà pé, you know, that gel is just hallucinating. Ẹ ṣe gan ìyá mi, mo kí gbogbo ọlẹ́ẹ̀kan sí. There is danger and we must stop it. I know some people are like, Koiki, it's easier said than done. Ẹ kàn rojọ́ ni, but eléyìí tá à ń ṣe à ń ṣí ọkàn yín kúrò bit by bit, because ó difficult just to say àárọ̀ ọjọ́ kan ṣe for 1 night mà nìyẹn ìyá mi. Àwọn diaspora tó tẹ wà lẹ́yìn wọn gangan ni mo kàn wọ́n dà pé púpọ̀ ni wọ́n dẹ̀ wà nílùú ìbí àmọ́ mọ́rúṣẹ́ tó ń ṣe tó ń sọ pé ó ti gba country ò lẹ́gbàá. Illusion burúkú. Ẹ mọ̀ tó ń pè ní country ni. Country wa jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n fi ń ta yín. So illusion ni. Mo tètè mọ̀ pé ìyá yẹn lẹ́ ń sọ. Mo tẹ̀ fi dárúkọ rárá. You know. Ayé ti ṣe wọ́n. Mo kàn tún try láti factor country. Nínú country, ìjọba máa run. Ìjọba yẹn, ẹ máa bá àgbà wọ́n tẹ̀ ń ṣe bí àtẹ́ pé wọ́n tẹ̀ ẹrù bá ní bá àgbáyé ṣe tá a bá gba country náà ni. A máa bá àgbáyé ṣe, we work with them. Ayé ń ṣe wọ́n. Making yẹn mo fẹ́ dúró lé lórí. Ọ̀rọ̀ tí wọ́n sọ nínú ẹ lọ wo the journey of the African colony. Mr. Abley sọ pé you are very correct about it. They know everything you are saying and they are doing everything possible to make sure that ìyẹn ni mo ṣe ní traffic mọ́ eré lẹ pé mi kò ń ṣe pé wọ́n flag mi gbogbo àwọn táwọn programs àwọn broadcasters wọn ni wọ́n flag wa ẹ bá wa love ẹ bá wa share. Ta ló ní Google ta ló ní Facebook ẹ̀yin mọ̀ tán bá wọn sọ lẹ́yìn. But the good thing is that UK àwa kan tí kò ń ṣe mi o, I don't want to put myself in that bracket. Àwọn kan ti ṣiṣẹ́ dànù nílùú yìí wọ́n ti lọ́kọ̀ọ́wọ́ wọn pa pé bàbá kan wà níbi event lálẹ́ àbí lálẹ́ àná àwọn yẹn ń bá wọn tá tán ni ẹ̀dà pa àwọn Caribbean ẹ̀dà pa àwọn náà lágídí gan àwọn tó bá close mọ́ wọn wọ́n ní agídí gan wọn ń gbà because tẹ́ bá súnmọ́ wọn kódà wọ́n fẹ́ lè sọ pé àwọn mo fẹ́ lo hate wọ́n fẹ́ lè sọ pé àwọn like our Africans because bígbà tẹ́ pé àwa gan la kó wọn sí wàhálà àná tí táwa bá kóra wa já ní wàhálà yẹn làwọn náà máa jáde o. I mean, I worked with them when I came to this country. I love them, you know, they're very great people as well. But they have this bitter heart pé àwa káwọn wà nínú ẹrú pẹ̀lú àwọn wèrè yìí. Mo wá fẹ́ béèrè lẹ́ẹ̀kan sí i a sì fẹ́ mọ̀ kí ni meaning making ká ti fẹ́ parí ètò yìí a lè parí gbogbo ẹ̀ níjọ́ kan aago méjì yẹn náà ní ká jẹ́ ká lọ sùn mo pọ́n ìtẹ̀wà lamẹ́ríkà ilẹ̀ṣẹ̀ mọ̀ lọ́dọ̀ tí ni mo dẹ̀ ní busy day lọ́la again as usual but ẹ ti mọ̀ pé táwa tún jí láàárọ̀ but mo fẹ́ sáré sọ bíbá ká tó máa lọ. Making. Tíyàn bá fẹ́ ṣe ọbẹ̀ nílé tí girlfriend ẹ bá fẹ́ ṣe ọbẹ̀ tẹ́yìn ìyàwó bá fẹ́ ṣe ọbẹ̀ kí ni process ẹ máa bẹ̀rẹ̀ sí make nǹkankan bóyá kẹ́ lọ́ta kẹ́ ra àlùbọ́sà kẹ́ ra gbogbo ẹ̀ so that means pé ọ̀rọ̀ yẹn pé the making of Nigeria wọ́n make Nigeria fún wa agree pé àwa kan ọmọ tẹ́lẹ̀
but àwọn tó wá mọ̀ tí wá sọ fún wa pé Koiki wọ́n make Nàìjíríà fún yín ni ìjà lè dissolve ẹ̀ òun la wà lẹ́nu ẹ̀ nísìnyí o kò dẹ̀ wàhálà ó tí sùn olórí ẹbí wọn nìyẹn ìjẹta níjọ no last week lájọ wà lájọ jẹba àtẹfọ olórí ẹbí mi nìyẹn òun nìkan mo lè pè lálẹ́ kó máa bọ̀ ní adẹ máa bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ọlábàwà pẹ̀lú ẹ̀ mo rò pé ó ti sùn ní the making kò wá sí nǹkan tí Elédùmarè dá tí kò ní solution ìrìn àjò yìí ẹ forget it solution ti wà ready òkè òṣè ìtají ni a máa parí program kan náà nísìn ìgbọ́n náà ti fẹ́ orin yẹn ti fẹ́ máa dé díẹ̀ but not too much ìrìn àjò táwa náà ó lè pẹ́ lójú nítorí pé ojú táwa fi ń rí pé Koiki ẹ ti dájọ́ fún wa ẹ ti fi wá sọ́kàn bí Elédùmarè bí ànábì Muhammad bí Jésù Kristi bóun mọ́mísínkẹ́ wà látà bóun ṣe rí báwọn ṣe rí ó yàtọ̀ sí báwa ṣe ń rí ṣe rí ojú táwa fi ń wo pé Yorùbá nation lélẹ̀ ó yẹ kó ti dé ó ti wà ready but it's also a spiritual intake ìlú yìí ń fi spiritual náà bá wa jà bó ṣe ń lo gbogbo nǹkan wọn lo spiritual the making ẹ jẹ́ ká wá wo mí nínú the process of making or producing something. So what they are telling us is that the UK produced Nigeria on our behalf. Ta ló amalgamate wa? The British Empire. Can we now say bíyàn bá ṣe jollof rice nísìn tẹ́ bá fẹ́ dá padà sí kó wà ní tútù padà pé kó má la kó má ní gbogbo ẹ̀ kí lẹ máa ṣe ṣèbíyàn máa gbómi sí yàn á ṣàn ni gbogbo èlò tó wà lára ẹ̀ á ṣe kí ni á lọ kò wá likely mú kí bàbá mi Ayọ̀dèjì Olúwafẹ́mi Àyìnà wọ́n ní mi láti continue ṣàní ọ̀dà we see how it goes but I don't think so ẹ má bínú ṣé mọ̀ pé mo ń try láti wo kí la lè lò pé èèyàn make kankan nísìn àwa náà ṣe àjẹ́ kí àfẹ́ lókè nìyẹn mọ́ which is what we are doing with Nigeria now. It was something that was produced on our behalf. We were not there. People at that era probably accepted it. Okay, we were given independence. I was not there, but some of our parents were there, while some of us were born after independence. Okay. Then later on, things started working to some extent. Then all of a sudden, everything got stiff. Kò ṣiṣẹ́ mọ́. Kí ló dé tí kò ṣe ṣiṣẹ́? It's because the making yẹn gangan is wrong. Which is what we are trying to resolve now. It would taba kọ́lé gan nísìn taba dáwó wà látàmọ́ nípa maintenance building iṣẹ́ tó ń ṣe nìyẹn for more than 15 years. Mo sọ wípé to invest more than millions of pounds lé lórí. Ṣé mọ̀ pé project kan wà tó gbé wá sọ́dọ̀ wọn láìpẹ́ ní building wọn kan wọ́n da gbogbo building yẹn wó wà látàlẹ́ confirm ẹ̀ ó wà lórí program láì massive millions of pounds ní project yẹn nígbà tó da building yẹn wó bọ̀ kọ́ tó dá wó wà látà kí ni fault tó ń rí lára building yẹn tó fi dá wó tó fi wọ́n ti maintain nígbà tó dé stage kan àwọn tó ní building yẹn mo fi dárúkọ àwọn tó ní but it's a very àwọn tó ní owó burúkú nílùú ìní wọn wọn ní láti dá building yẹn wó ni ẹni mọ̀ pé tẹ́ bá máa dá building wó àwọn tó ń gbé nínú building yẹn àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ níbo lẹ máa kó wọn sí. This is where some people are very, very concerned. Pé Koiki ẹ fi fún wa ní Yorùbá nation àbí àjọ fi gba Yorùbá nation níbo lẹ máa kó wa sí nígbà tí gbogbo ẹ bá dà wó.
because tẹ́ bá lọ wo ètò kọ́ sí inú building yẹn nísìn tó dàwó ìyẹn tàwọn ti wà látàyẹn. I can give us a bit of the area, but I won't give you much details more than that. Bishop Avenue ládùúgbò yẹn, MK Abiola ra lé síbẹ̀ yẹn rí, Michael Jackson ra lé síbẹ̀ rí. I won't say more than that. Mo ní fún lórúkọ building yẹn. Àwọn tó bá mọ Avenue tí mò ń sọ yẹn, ẹ lọ Google ẹ̀ pé MK Abiola former house in Bishop. Ó ti ta o, bẹ́ẹ̀ ti ta, I don't know what happened. But Michael Jackson náà ra lé síbẹ̀ yẹn rí. Táwọn olówó bẹ̀rẹ̀ bá ra lé, wọ́n máa ń dàwó ni. Kọ́ wọn like taste tó wà níbẹ̀. Tẹ́ ẹ̀ bá da Nàìjíríà wò, ẹ lè lọ anywhere. Ẹ̀kan ṣe ẹ̀kan wọ bit and bit lókè ni. Gbogbo ẹ̀ wọ́n kọ́ railway, wọ́n kọ́ kíní, gbogbo ẹ̀ la máa dàwó tó bá yá. A máa kọ́ tí ìgbàlódé síbẹ̀. But the first thing is, we all have to work towards not being deceived by the British Empire, because the empire, they are one of the biggest liars. Until date, they are still. I live with them. Many of us live with them. I am not talking about their citizens. Their government is as the same liars as your politician. Ìyàtọ̀ kan ni pé ojú ò bá káwọn ọmọ ní bíbá nǹkan kan kì í ṣẹlẹ̀. Isn't kí wọ́n ṣe. Making. The process of making or producing something. Owani, the journey of the African colony, the making of Nigeria. If the making was wrong, because certain things were not meant to have been done, especially the way we were merged with the rest of what they call Nigerians. Because imagine if Britain or the British Empire, just as the methods, Anima were concerned, pẹ̀lú Igbo, and were concerned pẹ̀lú Fulani, Abausa, ìdí tí gbogbo wa ṣe ní friction lẹ́ni is because the making here all wrong. But ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò fi accept pé the making is faulty. Ẹ wá ní Koiki, ìwà tí bàbá Akíntóyè àti Ìgbòho, ẹ kàn waste time ara yín ni. Okay, I waste time. Ẹ̀yin kan fún ara yín gan waste time ara yín, because the making of Nigeria is faulty. Ẹni tó bá ní Netflix, ẹ lọ wo Journey of the African Colony. I want to move back to the British Empire. I've talked about the Dominion. I've talked about the colony. Now, let's talk about the protectorate. Ekosile, Protectorates. Man lo ni tí a ṣe máa ń lò ní bíbá. Papa, Romeo, Oscar, Tango, Echo, Charlie, Tango, Oscar, Romeo, Alpha, Tango, Echo, Sarah. Kí ló mean? Ẹ ti máa gbọ́ Northern Protectorate and the Southern Protectorate. The Southern Protectorate, wọ́n ti kó Igbo mọ́ wa, wọ́n ti kó Yorùbá mọ́ wa, wọ́n ti sọ yẹn di one block. Kí ni reason tí wọ́n ṣe fún wa ní amalgamation? Mo ń bọ̀ lórí protectorate yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ meaning ẹ̀ fún yín. A protectorate in the context of international relation is a state that is under the protection by another state for defense against aggression and other violation of the law. What the British did was they merged us with the Northern and the Southern Protectorate while they are still in charge. Then, Awolowo, because Awolowo was not born in 1914. Àti ṣèyẹn nígbà kan tí mo lọ sí Lancaster House. It was after the amalgamation làwọn Awólọ́wọ̀ ṣẹ̀dá ayé. Àwọn wá sọ pé náà pé ẹ ní sùúrù ẹ ti amalgamate wa ní 1914. Ẹ̀yin náà lẹ ṣe ń ṣe àbọ̀lé wa lórí. Ẹ ṣe fún wa ní independent. Ìyẹn làwọn kan máa ń sọ pé bàbá Awólọ́wọ̀ ọba má gbà kí wọ́n kó gbogbo àpapọ̀. Olúkálùkù ọba tó yọ. Because ẹ rántí pé mo ní the making. If ìgbà tó ń béèrè fún independent yẹn, if they've asked for èyí tẹ make yìí àfẹ́,
ẹ jẹ́ ká unmake ẹ̀. Èyí táwa ń jà fún nísìnyí yẹn, we are trying to unmake the same thing that àwọn Awólọ́wọ̀ béèrè fún, but èyí táwọn béèrè fún ni pé ẹ fún wa ní independence, ẹ jẹ́ ká máa lọ, but wọ́n ò béèrè the details. Ìlú tí mò ń gbé yìí, wà látàwà lórí program, ẹ̀yin tẹ́ wà ní Europe, ẹni understand nǹkan tí mò ń sọ. Tó bá gbé dọ́kúmẹ́ǹtì fún ẹ, tó o bá verify ẹ̀ dáadáa, tó bá lọ sign ẹ̀ pínrín, ọlọ́mọ ẹ̀kọ́ wo. Mọ̀ sí mi sọ̀kan fún mi láìpẹ́ níjọ́ Sunday tí mo lọ sọ́dọ̀ wọn ní last week, because mo ṣe Sunday Saturday mo lọ sọ́dọ̀ wọn, I think the upper week long. Àwọn tó wà ní UK lè understand nǹkan tí mò ń sọ níbí wa. Àwọn kan máa ní ká wá bá yín ṣe kitchen, ọ̀rọ̀ tí mò ń sọ ti pẹ́ díẹ̀ o. Wọ́n ní àwọn wá bá yín ṣe kitchen nínú ilé yín kìíní kan, but wọ́n máa wá ṣe fún ẹ on báwo lọ ṣe máa ń pe kìíní yẹn, finance. Kò sí nǹkan tó ń ṣe finance nílùú yìí, wàláì, tó bá ti ní good credit. Ṣé wọ́n pé nígbà tó wá ṣe kitchen yẹn, àwọn tí wọ́n ṣe kitchen fún wọ́n ka small ìlú yìí, bàbá 419 tó wà nílùú yìí kò ṣe kékeré. Ṣọ́ra àwọn small print, mo sọ fún yín pé ìtọ́lọ́pàá kọ sí mi ní bíbá tí mo ṣe máa fi ṣe program kò ju bí 419 náà lọ, but wọ́n ti present ẹ̀ fún mi pé lóòótọ́ Ọláyọmí Kóìkì ó béèrè ìbéèrè lọ́wọ́ ọlọ́pàá náà wá ń sọ fún mi pé ìbéèrè tó béèrè yẹn lábẹ́ òfin kan again, nǹkan kan ò ní lè gbà, àwọn ò ní lè fún ẹ nítorí nǹkan bíi méjì mẹ́ta. A máa ṣe program yìí bí alọ́la máa wò, so that because máa fi ṣe full analysis ní 6 page tó sẹ́ǹsì mi. Kí ni mo béèrè lọ́wọ́ ọlọ́pàá, kí ló dé tọ́lọ́pàá dá mi lóhùn nílùú yìí fún nǹkan tí mo béèrè lọ́wọ́ wọn. What we are trying to say is that if you are not careful, tó bá ṣe finance, tó wo blueprint ìtọ́kọ síbẹ̀ àti kitchen tó wà nílé ẹ̀, wọ́n ní right láti wá tú. Some of us have been affected before, like myself. Ìlú yìí ló máa dé nígbà tí nǹkan tẹ̀ ṣe dá, kò ń ṣe nísìnyí nǹkan ti worst gan ní everybody. Irú wọ́ ògiri wà lájọ wà nínú ìlú yìí nísìnyí. Nígbà táwa dé àtàwọn tó dé before us, èmi sì bá nígbà tí mo dé 1998, tó bá ń ṣiṣẹ́ nílùú yìí, tán rí wages tó wọnú account ẹ̀ bank, ìlú yìí mo mọ̀ pé tó bá dénú bank, wọ́n ní Mr. Koiki, do you know you have báwo lọ ṣe máa put ẹ̀ wọ́n ní, do you know you are entitled to a loan? Loan bìí ti báwo. Mo pàdé ọkọ mi kan ní last week Saturday, not this Saturday, the previous Saturday, àjọpàdé wọ́n wá ní wọ́n ní káwọn wá gba loan, àwọn náà wọ́n need loan. Cousin wọn wá ní lọ gba loan yẹn, ẹ̀mọ́ tó máa end up ẹ̀ story ló kù. Lọ gba loan yẹn fún cousin wọn yẹn lóòótọ́, bí a ti kó yẹn lọ Nàìjíríà, ẹni tó gba loan yẹn ló san sí ẹgbẹ̀sìn. But now things are very tight now, kò dàbí tẹ́lẹ̀. But nígbà yẹn tó bá ń ṣiṣẹ́ tó rí pé wages ń wọnú account ẹ̀ tó wọlé, àwọn wá fi mọ̀ bí oníwèé àbò oníwèé, but for the fact that owó ń wọnú account yẹn, ọmọ àwọn èèyàn gba lóun ṣe gé lọ́wọ́ wọn, àwọn kan ṣe fraud, àwọn kan gbà wọ́n fi ṣe nǹkan dáadáa, wọ́n fi ra lé sí Nàìjíríà bí alọ́ṣẹ̀lẹ̀ gbélé yẹn mọ́ nísìn. The making of Nigeria is what we must now talk about. That making is faulty. Àwọn bàbá wo lọ́wọ́ wo I don't know. I'm just trying to think now. Yeah, I don't know. I don't think àwọn Awólọ́wọ̀ bàbá wa yẹn kọ́nà fọ́ọ̀nù kẹwọn. Mo rò pé wọ́n wo the print nígbà tó ní kọ́ fún wọn ní independent. They should have looked at the fine print. Ìyẹn làwọn ṣe nísìnyí. Ìyẹn mo ṣe sọ pé a gbọ́dọ̀ ṣe mistake pé èèyàn kan lọ gbé clause kankan wá fún wa nísìnyí. Tá bá máa lọ ká lọ, tá bá mọ̀ pa ìtì lọ ká ṣe rọra máa fà. Because what we got as independent was never an independent. It was also another fraud. What it defraud wa ní 1914 amalgamation? What wá fraud wa pẹ̀lú independent ọ̀nà fún wa ní 1960? And I'll give you 2 reasons. We now know that
That election was not real. It was fake. The British rigged the election in 1959 to favor the northern part of Nigeria. And when we look at the northern part of Nigeria, this takes me back now to the protectorate. Protectorate is British or Britain Empire. One protect our southern part of Nigeria and the northern part against another country to favor Gbabemo in 1914 for their own business, selfish interest. Today, we are now talking about the unmaking of Nigeria, because what happened is the make of Nigeria. How do we now unmake it back to what it used to be? Ìyẹn là ń fà lọ́wọ́ báyìí nísìn. And àwọn tó jẹ́ tiwa tó jẹ́ àwọn ọmọ Yorùbá tó jẹ́ politicians, they don't want us to unmake Nigeria, because the moment you unmake Nigeria, your life and my life will be good. This is where we're going to stop tonight. I will try and see if we can do more of this tomorrow. If otherwise, like I said, this month, it is just a review of what we have been doing and adding more to it. I wish I can go further, but I got to stop it now so that we can all go to bed for those of us in London. And I don't want to be saying something again that, but again, it's a good thing to talk about, and I think I will continue on this hopefully again, tomorrow, if not. The making of Nigeria. Was it in our favor, or was it in the favor of the British Empire? Because Toba Sobe, èmi mọ̀ kó wà látàmà wá nísìn, mo lè ní kíyàwó mi kó jẹ́ ká tọ́jú ẹran méjì. I know tó bá dé bíbá tí wà látàbá dọ́dọ̀ mi, ó gbọ́dọ̀ jẹun, kò ní wá sínú ilé mi, ó máa ń jẹun kúrò ní. So that means I could sacrifice myself to say, kàkà kémi jẹran méjì tí mo dẹ̀ mọ̀ pé ó ń bọ̀, máa jẹran ẹyọ kan, so that tóun náà bá dé, òun náà rẹ́ran kan jẹ. It is time now that we tell ourselves the truth. The making of Nigeria was very, very faulty, and it can never work. Ìjẹ́ sáré kan tí grandma sọ, ìyàwó Comfort Ológunjà, mo kí gbogbo ẹni tẹ́ ń ṣe night shift, wọ́n ní the banks are still doing it. If you have a good credit, automatically your account generates what you're entitled to borrow. Yes, Eshegoni, yes. If you have a good credit, definitely. But kò dàbí ti tẹ́lẹ̀ mọ̀ pé nígbà yẹn gan sef, you have a lot of access to things, but it has become very, very still. Yeah, I know people still have access to things, I mean, family friends that are driving brand new cars. Family friend every year, the man change the motor. 2023, tó bá ti di next year nísìn, automatically ó kàn máa gbé mọ́tò yẹn lọ sí showroom padà ni, wọ́n á dẹ̀ tún gbé mi fún, because she has a good credit and she's doing very well. Again, many of you at home, when we go to places like I went last night, I was looking at black businesses in UK, a lot of things people are doing, and many of you will love to do the same thing, but kò sí opportunity. Kunle Bakers, because I feel you all the time. Thanks so much, my brother. I appreciate the super chat, and thanks for being there. We should end it now. Yeah, but very strict now since COVID. Oh, I need kò sówó nílùú ìmọ̀ọ́sẹ̀. Gbogbo ẹ̀ ti dàrú bí ẹsẹ̀ télọ̀. Nígbà tí àwọn tó dé in the 80s, in the 90s, wọ́n sọ nínú event mo lọ lánàá ẹ̀. I've ended the program now, so I'm just doing my own normal thing before we go. It was very difficult for the black people in this country. I won't say it's as difficult as it used to be nígbà táwọn Momsiwade in the 90s. And it's because the laws on favor, even though there are also still problems. Then I don't know. A lot of Amodudu, they keep committing a lot of crime in this country. I know it's not, it's spiritual. I know that. Mo wò kan ní orí Twitter kí wọlé. 15 years old, what the sentence is life imprisonment. To pààyàn ọmọ dúdú. Àwọn ọmọ yẹn, wọ́n ti rí ògo àwọn ọ̀kan nú wọn. I'm talking now from the astrology aspect of things now. It's a very deep situation.
topic itself, but again, I'll probably just leave that. So, some of us are concerned. Ẹ wo girl tó pa ní Croydon yẹn ní akíkman lọ bí 2 months in. Later mo tẹ̀sẹ̀ ń gbọ́ pé òun gangan kọ́ ni boyfriend, òun gangan kọ́ ni girlfriend ọmọ yẹn. Òun protect ọ̀rẹ́ ẹ̀ ni bọ̀bọ́ yẹn stab ẹ̀. Ọmọ tó stab ẹ̀ náà less than 15 years old. Àwọn ọmọ dúdú tó ń para wọn nílùú yìí kò ń ṣojú lásán. Kò ń ṣojú lásán. It's very deep. Ọmọ 15 years old. The sentence as a life. And they keep doing it again and again. So you can tell that it's very deep. So ẹni tó bá ń pray, ẹ fún wọn sílẹ̀ kó máa pray o. Ẹ jẹ́ kó olúkálùkù ẹni tó bá mọ̀ kó máa fi ṣe dáàbòbò sínú ilé ẹ̀. Jésù ló mọ̀ pé máa pè abroad or easy, but if you can make it down here, I beg they come. Àjọ máa sanwó lé ni. 1,009 3-bedroom flat. Àfi tó bá lọ gbé outside London. Nínú London, £1,900 for 3-bedroom flat every month. Mo lówó month kan kò sí nílùú yìí o. But you also be able to live and have good time. Ní event àwọn ní ìgbà táwọn tó dé ní 1945 títí dé 1950 dé 1960 púpọ̀ nínú wọn ò lè ra lé. That is how they form cooperative. Wọ́n yẹn wá ní wọ́n form cooperative. Máa yẹn wá ní no pé àwa dúdú ti form cooperative láti generation kan tó dé ìlú yìí. Wọ́n á hàn pé kí ló ń pè ní cooperative. Wọ́n náà kọ́ lówó àjọ tá máa ń dá táwọn ìyá wa máa ń dá. Táwọn pé tá bá lọ wo history àjọ tó ń dá yẹn, at least èmi gbọ́njú mọ́ grandma tèmi because àwọn ọ̀dọ̀ wọn lọ́ máa ń dájọ́ yẹn sí. Wọ́n ní book yẹn báyìí. Àwọn akọ àwọn ti ìyá múdà láti wọ́n tẹ wọ àwọn ọmọ yẹn wà gan nísìnyí. Wọ́n ti dàgbà díẹ̀ o. Ìyàwó sì fún wa mi wá nìyẹn gbà yẹn. Ìyá múdà láti àwọn ọmọ akọ́wọ́ yẹn wá. Dọ́là àwọn èèyàn sì ń dájọ́ nílùú yìí. Mo kí àwọn Fatima Mustapha l'Amẹ́ríkà gan wọ́n sì ń dá. Àjọ was something that was used to build a lot of people. Fáwọn tí wọ́n ní means gan sẹ́ẹ̀, àwọn tó ní means gan wọ́n dá ní mọ́ṣáláṣí Jímọ̀, àwọn tó máa gbàjọ. And I hope they're still doing it in Yoruba land, even though it might not be as it used to be anymore, because technology nothing catch up. So, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àti aláǹfààní àti ìgò. Thank you so much for spending the evening with me. They will not enjoy the spending. They will enjoy electricity, good roads, and kidnap free. Lálẹ́, brother wa kan, wọ́n ṣe ń drive. Wọ́n mọ̀ bí wọ́n ti parí driving wọn. Wọ́n ní family àwọn méjì wà lára àwọn tó kidnap ní Kogi. Family wọn méjì. Yeah, ẹ̀gbọ́n mi Kúnlé Bakers ni yes, so that is the way to save money o. Àjọ ni. Nígbà tó bá wọn kò máa dájọ́ ní anybody lówó, àdéhùn ẹ̀ mú ni. Kí la máa ṣe sí? A lot of people use it to build a house. A lot of people use it to do weddings and different things. Kódà àwọn nurse kan nílùú yìí wọ́n máa ń jájọ tó yẹ pé 500 every month. You meet 300, you meet £100 within themselves. Wọ́n lè jẹ mẹ́fà, wọ́n máa rotate ẹ̀. So tó bá ti kó ní bulk yẹn báyìí, owó yẹn á wá ní bulk. Wà á kọ́ fi ṣe tó fẹ́ fi ṣe ni. Ẹ̀gbọ́n mi Victor Adébóyè ni few people are still doing it. Àwọn èèyàn sì ń ṣe nílé náà. Ìyá mi Àdùkẹ́ ní I use àjọ to buy my house, so very helpful. Ṣẹ́gbọ́n. So it's a system that we set up, but àwọn òyìnbó ti feel pé àwọn làwọn ní gbogbo system, because system tó jẹ́ pàwọ́ la ní wọ́n ti gbà kúrò lọ́wọ́ wa. I hope our people will get the message. It's a very difficult task. Interfaith break yóò le gan, but Ọlọ́run ló ní àmì ẹ̀ lọ́wọ́, whichever religion we all believe in.
is a big task because ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n ti fẹ́ oríṣiríṣi nǹkan sínú ilẹ̀ Yorùbá gan. Wọ́n fẹ́ ní ọba kan fi ẹrùfà jẹ agbọ́ba níyì nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká lọ sùn èèyàn wa, ilẹ̀ láti mọ́ tán. Mo kí àwa Fúnmilọ́lá Bello, ẹ ṣé gan ni. Ẹni tí bá dárúkọ ẹ má fi ṣèbínú, gbogbo iná là nífẹ̀ẹ́. Ẹ̀yin tèmi lórí Twitter space àtẹnù bí àwọn èèyàn wà ń bẹ, èèyàn kan wà ń bẹ. Àwọn èèyàn bíi mẹ́ta dẹ̀ wà ń bẹ, adúpẹ́. Àwọn ọmọ Yorùbá náà máa dúró bẹ́ẹ̀, àwọn ọmọ Ìgbò nílé gbọ́ àti ogun tí mo sọ lálẹ́ tí èdè Yorùbá mo fi sọ̀rọ̀. Thank you so much, everyone. My name is Olami Koiki. I am just doing my own little bit so that we can wake up quickly. And I know it will take some time, but we will crack that wall and Nigeria will fall. And the making that was wrong, we will rewrite the history. If Soviet Union was able to dissolve, I don't see Nigeria not dissolving. I'll talk about Soviet Union again tomorrow. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Ìyá mi Comfort Ológunjà ní Shalom Koiki. Oran Yalamasun. Salam alaikum. In Jesus' name. What God cannot do does not exist. Ẹ̀yin orí wo yà? Mo kí gbogbo yín o. Ó dàárọ̀. Bye for now.